TV ojú wa tó lé ojú wa tó kó. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé níbi tí ẹ ti wò wá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà wa ni mo kí. A kú àfọmọnìyàn ṣe, a kú kó lè dáa tí gbogbo wa ń bá kiri. Agbára Ọlọ́run yóò dáa, ìlérí tọ́lọ́run ti ṣe yóò di múmúṣẹ. Ilẹ̀ ìlérí wa a máa débẹ̀, kò sẹ́ni tí ó kú sọ́nà bí èéfì láṣẹ Ìdùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ìgbà pé ẹ̀ ń tì wá lẹ́yìn lórí Àràbà tẹlifíṣàn. Ẹ wò, a ti dé lónìí, kò sí àkókò tá a fẹ́ fi sùn, ẹ má bínú, ó pẹ́ wá díẹ̀. Ṣùgbọ́n nǹkan kan wà ní pàjáwìrì tí mo fẹ́ fi tó gbogbo èèyàn létí. Bóyá ẹ̀yin ti gbọ́, bóyá ẹ̀yin ò dẹ̀ tí ì gbọ́, ẹgbẹ́ ẹ̀yin tẹ̀ bá tí ì gbọ́, torí yín náà la ṣe mú ètò yìí wá pé kẹ́ ẹ lè gbọ́. Ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ lónìí. Sahara reporter tí wọ́n gbé nípa bàbá Prof Banji Akintoye, ẹ̀sùn tó lágbára ni wọ́n fi kan bàbá Prof Banji Akintoye. Ètò tá a fẹ́ ṣe lónìí ó jẹ́ ètò tó lágbára, torí bàbá gangan fúnra wọn ti jáde, bàbá ti sọ̀rọ̀ tí wọ́n fi kan bàbá ti address ọ̀rọ̀ yẹn. Irú ẹ̀sùn wo náà fi kan bàbá? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ti ń join wa báyìí, ẹ bá mi share ètò yìí, torí pé ètò tó alẹ́ yìí ó jẹ́ ètò pàtàkì, ó jẹ́ ètò pàtàkì, torí bàbá wọ́n clear àwọn nǹkan kan. Ṣé mọ̀ wípé èmi àti mọ́ sọ sẹ́yìn tẹ́lẹ̀ pé tírìn àjò bá ti fẹ́ débi àṣeyọrí, oríṣiríṣi la mọ̀ rí, oríṣiríṣi ogun ni ó dìde. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ jọ̀ọ́ ẹ bá mi share ètò yìí tí gbogbo ibi tí gbogbo àwọn ọmọ Yorùbá ti lè rí. Ó jẹ́ Facebook group lẹ bá wà tẹ́ mọ̀ pé àwọn ọmọ Yorùbá pọ̀ ńbẹ̀, ẹ share ẹ̀ síbẹ̀. Ó jẹ́ WhatsApp group lẹ wà, gbogbo ibi táwọn ọmọ Yorùbá ó sáà ti rí ètò yìí wò, ẹ bá mi share ẹ̀ síbẹ̀. Orí ọ̀rọ̀ ńlá la fẹ́ gbé yẹ̀wò. Ẹ jẹ́ n kọ́kọ́ ti bí yìí bẹ̀rẹ̀. Nínú ohun tí ìwé ìròyìn Sahara tí wọ́n gbé, wọ́n bá mi fi hàn yín díẹ̀, ẹ rí díẹ̀díẹ̀. Ẹ wo ẹ̀sùn tí wọ́n fi kan bàbá, pé bàbá ti ń ṣe kíni, pé bàbá ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ ẹ̀yin olólùgbọ́ wa, so possible? Okay. Ṣùgbọ́n òun náà lẹ ti ń wò lójú screen yín yẹn, torí mo ti fi dá wa lójú wípé nǹkan tá a bá ṣúọ̀, tá a bá rí ìfín ẹ̀ dájú, tá a rí di ìfín kókò dájú, àní mú wá ká máa sọ wọ́n ní wọ́n ní ń bí. Ó dẹ̀ fi dá wa lójú pé lórí ìrìn àjò Yorùbá Àràbà tẹlifíṣàn, àní jẹ́ kójú yín ó fọ́, bẹ́ẹ̀ la ní jẹ́ kí tí yín ó di tí gbogbo nǹkan tó bá ń lọ. Ìdí gan rèé mo ṣe mú ètò pàtàkì wá lálẹ́ yìí. Ẹ bá mi share ẹ̀. Gbogbo àwọn nǹkan tó sọ nìyẹn, ẹ̀yin náà ẹ lè mọ̀ ká bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n bàbá sọ̀rọ̀ tó pọ̀ díẹ̀, mi lákòókò wa tí mo fẹ́ fi ṣòfò. Ẹ bá ń pe àwọn èèyàn wọlé, torí àní lórí ọ̀fẹ́ láti máa tún kíní yìí play, toró jẹ́ nǹkan tó gùn. Àlè lórí ọ̀fẹ́ láti máa tún play. Tá a bá ti play ẹ̀ lẹ́ẹ̀kan báyìí, a play ẹ̀ náà nìyẹn. Àwa fẹ̀yìn èèyàn láyè, ẹ máa sọ̀rọ̀. Kẹ́rí tó ta lẹ́yìn, a máa jọ ṣe ni. A ṣí ojú aago sílẹ̀ tí bàbá bá ti sọ̀rọ̀ tán, mo bá ti sọ àwọn nǹkan tèmi náà ní sọ lórí ẹ̀, màá wá sí ojú òpó lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ múra lẹ̀. Ìpè tẹ́sí máa pè ìṣẹ́jú méjì la máa ní, kò ń kàn sí pákàndédé mọ́ sọ̀rọ̀ lọ, sódà ká lè gba àwọn èèyàn náà láàyè láti sọ̀rọ̀. Ẹ ti rí tí ìwé ìròyìn Sahara tí wọ́n gbé nípa bàbá nìyẹn, pé bàbá wọ́n ti ń lẹ̀dí àpò pọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láti lè ṣiṣẹ́ fún aṣíwájú Bọ́lá Ahmed Tinubu látàrí ìbò ọdún 2023. Wọ́n bàbá sọ̀rọ̀. Ẹ bá ń share ètò yìí kó lè ti àwọn èèyàn wa lọ́wọ́ dáadáa, gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà wọ́n lè rí. Kí wá ni bàbá sọ? Ọ̀rọ̀ yẹn pọ̀. Bàbá já Omoyele Sowore, wọ́n já ní wọ́nì dáadáa. Torí tá a bá wọ ẹ̀sùn tán fi kan bàbá yẹn, ẹ̀sùn tó lágbára ni. Ẹ rí i pé bàbá ò kàn tiẹ̀ wá rárá. Kíá ni bàbá jáde. Ta ló sì ṣagbátẹrù bí bàbá ṣe jáde? Ọmọlúkà, ẹ mọ̀ pé Ọmọlúkà jẹ́ ìkan akọnẹni nínú ìrìn àjò
ìgbà òmìnira Yorùbá, ìjàjàǹgbara Yorùbá. Kíá tọmọlúkà rí ọ̀rọ̀ yìí ló kàn sí bàbá báyìí kàṣá báyìí kàwòdì bó ló ṣe jẹ́. Bàbá dẹ̀ kọ́rọ̀ sọ wá wò pé okay, we have to address ọ̀rọ̀ yìí kí gbogbo ọmọ Yorùbá ó gbọ́. Kí wá ni bàbá wa sọ? Ẹ já bẹ̀rẹ̀ ètò, ẹ bá mi gbé dáhùn bàbá àwọn ọ̀rọ̀ tí bàbá sọ lẹ́nìí ní nǹkan tí mò ń sọ o. Kódà wọ́n parí ètò yẹn sì kò tí ì bẹ̀. Ẹ bá mi gbé sí gbogbo àwọn ọmọ Yorùbá wọ́n lè mọ bó ṣe ń lọ, wọ́n lè mọ ohun tí bàbá fi dá Ọmọyẹlé Sowore lóhùn àti ìkìlọ̀ pàtàkì bàbá fún Ọmọyẹlé Sowore. Ó yá, ẹ bá ń gbé sí káwọn èèyàn wọ ọmọ. Bàbá akínyìn ẹ káàbọ̀ sí orí ètò yìí o. Ẹ ṣé, ẹ kú iṣẹ́. Ẹ ṣeun. For those of you that are with us across the world, this is an urgent broadcasting from our father. Àwọn ọ̀kan là ń gbọ́ tí fi wá lọ́kàn balẹ̀ torí wípé síwájú ogun wọn ní òun ni ogun ń dojúkọ gẹ́gẹ́ bí ẹ̀yin àgbààgbà ṣe sọ. A lè rí àwọn nǹkan kan tí ó ń jáde tí kò fini lọ́kàn balẹ̀ rárá tí a àti ẹ̀ mọ̀ ó yóò ti tọ́ ni tàbí irọ́. Ẹ wo fọ́nrán kíní tí mo fẹ́ fi tójú kíní, ẹ bá mi sáré wò dádì, kẹ ẹ wò lọ́dọ̀ yín, kẹ ẹ bá mi wo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀, òun rèé. Ẹ wo kíní tí mo fẹ́ tójú. Mo ti rí a nídìí láti waste time lé lórí, mo ti rí. So ẹ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ lé lórí ní kíákíá, wọn fẹ́ gbọ́ ní kíákíá, àwọn ọmọ Yorùbá fẹ́ gbọ́. Mo lè rẹ́ nítorí Sahara Reporters fẹ́ sọ iṣẹ́ the honored profession of journalism. He wants to turn it into a child's play and tell petty little lies about things that never happened and situations that never existed. There is no place where I called any meeting of anybody except our self-determination groups. People come to see me all the time. They are all, I repeat, from our self-determination groups. Many are from Ilana. The rest are from different self-determination groups seeking some sort of help from me. And it is my duty to help them. I've always said, I don't send anyone away without helping them. So I don't know where they got the story of APC politicians meeting with me. Nothing like that happened. But there was a meeting that happened a few days ago when the local Ilanoma Odua people in Ekiti came to me. Among them was a very famous local medical practitioner who is a member of Ilana and who has been a very major pillar of support for Ilana in Ekiti, Dr. Bayo Rire. So they wanted me to appoint him as a coordinator for Ilana in Ekiti, but the young man who is doing the work of coordinator there is doing an excellent job. And my assessment is that that kind of job is Dr. Orire is above that kind of job. So I said to him, Dr. Orire, we are having a problem in the self-determination struggle. And among people of your class, the highly placed professionals like you, they are not coming forward. They are not supporting this struggle. Before I left home, I held a meeting with an organization that is made up entirely of professionals. The name of the organization is Voice of Reason. I delivered a talk to them in order to get them to see that the elite must come out and support this struggle. And I'm glad to report that when I left, they held a meeting and the majority said, what this old man is saying is the right thing. Let us support him. And they decided to support. Unfortunately, not long after that, their president or chairman fell seriously sick, was taken abroad for treatment, and then returned home
believing that he had recovered, but then he fell sick and died. And since then, I haven't been able to talk to Voice of Reason. It's a very solid and highly respectable organization of Yoruba professionals, lawyers, doctors, engineers, accountants, etc., professors, and so on. So the local Ilanoma Odua leadership in Ekiti came to visit me last week, and Dr. Orile was one of them. As usual, he was a person, acting like a father to the group. He hired vehicle and so on and so forth. And I was very glad to see him, because every time we have needed help for Ilanoma Odua in Ekiti, Dr. Bayo Orire is the person we go to for help, and he helps without fail every time. So I regard him as the father of Ilanoma Odua, the self-determination group in Ekiti. So they came to see me, and they had said to me before, Dr. Orire is the person we will want you to appoint as a coordinator of Ilana. So I turned to him and I said, well, doctor, thank God that you are here. I don't think it would be right of me to be offering you the job of coordinator of Ilana. You are a much higher person, a higher big brother to the organization in Ekiti. But we have we have a problem in the self-determination movement. We are not getting our professional elite to take part in the struggle. They are not supporting it. They are not coming out to show anything. They don't even show their feelings about what we are doing. I once spoke to your group, the group that all of you professionals belong to, Voice of Reason, and they welcomed me very well, and they decided to help. But unfortunately, events in that organization have made it difficult for them to come out to help. Now, Dr. Orire, you are highly regarded in Ekiti. You are a man of means, and you are a passionate Yoruba patriot. You support the Yoruba self-determination movement very strongly. I myself can testify to that, because I have sent to him a number of times to say, please help our people. They are trying to do so and they cannot do it. And pronto, the report comes that Dr. Orire has helped. So I know you love the Yoruba self-determination movement, and you want the Yoruba to have a separate country of their own in the world. I don't care what else you may be doing, but I know you are a highly regarded professional. And you are also, I am told, a highly regarded person in the local Ogboni in Ekiti, and perhaps all of Yoruba Land. So can you please use all this combination of influences to help our struggle, to get the elite to come and struggle? And Dr. Orire, to my great joy, said, okay, sir, you are our father in this struggle. Whatever you ask me to do for this struggle, I will do. And so that is it. And I shook his hand. He knelt before me, and I prayed for him and thanked him for offering to help our self-determination struggle in this manner. That's all that happened. Then they started their journey back home. I have written to the local Ilanoma Odua leadership, the coordinator, to tell him what has happened and to say this is what I discussed with Dr. Bayo Orire. And this morning, because Dr. Bayo Orire wants to start immediately, I sent him a note saying,
But this is not the formal note. The formal note will be, letter will be written to you. I know you are a man, you know, you want things to be done formally. That's your nature. Okay. We will answer to your nature and do it formally. A letter will come from the self-determination movement. So that's what happened. I don't know where Sahara reporters got their own report. But I say categorically it's not about me. It's some sort of imaginary leader of the struggle who is not Banji Akintoye. You can ask Sahara reporters which Banji Akintoye are they talking about? It's not me. We took photographs. We took photographs. You know, these are my relations and friends from Ekiti and so on. And we took photographs joyfully, but there was no talk about APC or PDP or whatever political party. Nobody throughout our discussion mentioned the name of any political party. Nobody throughout our discussion mentioned the name of any political party presidential candidate. Nobody. Professor Adeniyi and I were the hosts. We were both there, and a number of our boys from the locality, from Benin Republic, were also there. The truth is, I cannot do anything secret. There's no secret, because wherever I go, crowds of self-determination people follow me. And the moment that, in fact, when I heard that my people were coming and they were having trouble on the road, and the floods had washed away the roads and so on, I had to call the leadership of the Ilanoma Odua group in Benin Republic and tell them, well, your people are having trouble getting here. You need to help them. So it was they who helped them. And they did not arrive in Cotonou until 4 a.m. They had started from home early in the morning, and they did not get to Cotonou until 4 a.m. But so the local Ilanoma Odua and other self-determination, Yoruba self-determination groups were already aware that they were coming. And so they came in large numbers to join us. It was they who went to show them the right hotel to stay in the night, and then came joining us in the morning. So there's no secret. I don't hold secret meetings. It was a very open, large meeting, crowded, and respect. It is only because of respect for me that such a meeting can go on at all. Otherwise, it was so crowded that it should have been noisy. So everybody wanted to hold to have photographs with Baba. So there must have been 10, 15 different shots at the meeting. I don't know how one of them got to Sahara reporters, but it doesn't matter. Journalism is about telling the people the truth. Even if the photograph got to you, it doesn't show that those people are APC members. You know, they are not. At least they didn't tell me or tell the Professor Adeniyi or tell the large crowd of local Ilanoma Odua people with me that they were APC. They were all, they are the people we use, the leadership of Ilanoma Odua in Ekiti area. So, but I need to comment about the relationship of Sahara reporters with the Yoruba self-determination movement. I must now conclude. Omoyele Sowore and his Sahara reporters with the Yoruba self-determination movement. I must confess now that I believe that Omoyele Sowore and his Sahara reporters are dead set against the Yoruba self-determination movement.
once when he was in trouble, he and I spoke a few minutes on the phone when he was he was arrested in Abuja and so on. And I said to him, Omami, Aburomi, you are chasing shadows. There is no Nigeria to clean up. Nigeria has broken up. It is time you take your mind off Nigeria and come and join us in this struggle for self-determination. But he's one of these people who chase shadows, who love chasing shadows, who love getting into trouble, chasing shadows, chasing nothing at all, for sowing mirages all around the place. So he thinks that he can clean up Nigeria. A boy like him want to clean up Nigeria, even a bigger man than himself. Even a man who, like Professor Obasanjo, like President Obasanjo, who has been president of Nigeria twice, cannot now clean up Nigeria. Nigeria is a gunner. There is no country called Nigeria. Very soon there will be no country called Nigeria. Nigeria has collapsed under the weight of incompetence, under the weight of insecurity, under the weight of corruption, under the weight of excessive ethnic ambition by one ethnic group in Nigeria. Nigeria has dissolved itself under the weight of those heavy weights. And so there is no, I told Sowore, you are kidding yourself. Come and join us in this struggle. And he was trying to tell me, Nigeria can be saved, Nigeria will be saved, and so on. I said, okay, goodbye, my dear brother. God bless you. God bless you as you chase your shadows around the place, as you chase mirages around the place. Apparently, because of that conversation, he developed a strong hostility to the Yoruba self-determination struggle. Apparently, because of that, he developed a strong hostility, and I have seen it in a number of instances. About a year ago, somebody from his newspaper reviewed our manual, the manual that I wrote, 34-page manual for the management of the Yoruba self-determination movement, so that it will be peaceful, so that the world can understand what we are doing, and so on. And I have circulated that manual to almost every government on earth and to a lot of my former colleagues in the university profession. And they think, wow, there is no group anywhere in the history of the modern world that has produced a manual of this quality to explain what their nation is trying to achieve. Thank you for it. But the man in Sahara Reporters who reviewed it in a long article in Sahara Reporters, praised the writing, the write-up, said it shows the sophistication, the maturity, the political finesse of the Yoruba nation, how the Yoruba nation are different from all other nations, and so on and so forth. But then at the bottom, he finally said something that he wanted to say, namely, what he wanted to say is that, Yoruba alone, they really don't want to leave Nigeria. All these, this manual is wonderful, but that's not the point. The point is that they really don't want to, they're just making a noise about self-determination now because they want to be considered for the presidency of Nigeria in 2023. That is his summary. It was an irresponsible summary, a totally irresponsible summary. The worst kind of drag in journalism. You work with what you have and not with suppositions for which you have no proof. We Yoruba self-determination agitators are not agitating in order to attract attention of the rest of Nigeria to any desire
to give the Yoruba nation the presidency of Nigeria in 2023. That's not our goal. Our goal is a separate country of our own. And those of our men who are going around spending billions of naira to seek the presidency of Nigeria will someday find the truth that we are telling them now. You are wasting energy, you are wasting vital resources, you are wasting time, and you are writing a terrible page for yourself in the history of your nation. Come home and join your people. Yeah, that's our message to them. We will not fight them, we will not insult them, but we will tell them the truth. They need to grow up and be men. Men respond to events as they are. You don't say, this is what I desire. No. You cannot say, my mother is beautiful, I desire to marry her. You cannot say that. Because the culture of the world will not let you do so. Yeah, that's what they are doing. They are going around romancing a corpse, a dead body. They will know by and by that they are failures and they will return home. And as we have said in one place, when they return home, we will be waiting out there to help to heal their burnt faces and fingers and hearts from the bruises and burns of Nigerian politics. Home is where we are. In the jungle, they are roaming around doing, trying to achieve what cannot be achieved. We shall soon see. And we do not make these statements lightly. We are an intellectually sophisticated movement. We study everything carefully. And we know that everything that is building up towards the next election in Nigeria is heavily stacked against anybody from the South. Not only the Southwest, the South. All this, somebody, the youth are supporting somebody is a lie. He will end up on the hard rocks. That's what has happened. The reviewer of our highly acclaimed manual said that the only reason we are doing all this self-determination thing is that we Yoruba want to be regarded for, to be considered for the presidency in 2023. It's a shameful, meaningless, shoddy piece of journalism. Because nothing in that paper, nothing in that manual pointed in the least to such a conclusion. Then about 3 months, 4 months ago, Sahara reporters published a tendentious and a very insulting article on me. Some people are planning to, it didn't say I received the money, very irresponsible. Some people are planning to come and give him 350 million naira and so on and so on. And he never said they gave him, or he invited them, or he received. The people are planning. Some people are planning to come and give me money. Makes me guilty as a person before you. What kind of journalism is that? What kind of journalism? My dear brother Sowore, what kind of journalism is that? Why are you creating unworthy, unsavory chapters for yourself in the history of our people? Why are you holding yourself out as an enemy of the true desires of our people? Then finally, this one. Nobody held any political party meeting. I did not invite any political party. My people said they were coming to visit me, and they came. They undertook, they underwent a lot of hardship on the road because the rain washed away the roads. They were in the area of Ifo or Ewekoro for more than 4 hours. Finally, they made it to, and we were waiting for them, the crowd of
Ilanoma Odua boys in Cotonou were waiting for them. And when they came, they had people to take care of them in the night at 4 a.m., to take them to a good hotel, lodge them there, and so on. And then come and inform me that they had come. So we allowed them to have breakfast until about 10 o'clock, and we went and saw them. It was a huge, happy crowd of Ilanoma Odua people and other organizations rejoicing with one another, greeting one another, celebrating more or less. And now you are like, Sahara reporter says Professor Akintoye has held a secret meeting with APC men, APC people to come and lobby for support for APC members. What irresponsibility is that? What kind of irresponsibility is that? Sure, what kind of journalism is that? You are a bright young person. You are a bright young person. You know, I have admired you as a bright young person. I would wish that you would add something more to the brightness. God bless you. Thank you. That is all. Sowore is just lying. His Sakara reporter is lying. There was no such meeting of any APC people with Professor Akintoye. Professor Akintoye doesn't hold meetings with political parties. Yes, we all have relations in political parties, but I don't invite my relations who are members of political parties to come and meet with me or discuss with me. There are people who have a right to regard me as their mentor and father and patron, who are now members of political parties. But they know that their choice of what they are doing now is repugnant to me, and they will not come to me to come and ask me to help them. No way. Thank you very much. We are committed. I am committed. I am focused on one thing only, the coming of the Yoruba nation state, Orile-Ede Yoruba. It will come soon. We shall receive it. We shall rejoice in it. And then those of you young people, bright, that's why I want to get your professionals to join you, because they belong to about the same age as the rest of you, but they should not stay away from this struggle, because we will need them when we have our country. We cannot run a country if our professionals stay aloof. They must not stay aloof. So the battle, the struggle to get them to come and participate in the struggle continues. I will continue it on your behalf. In the way that I went and held a meeting with a Voice of Reason, I am planning to hold meetings with similar organizations across the length and breadth of Yoruba Land and in the diaspora. We must unite in order to take our country out of Nigeria. But more importantly, we must unite in order to build our country into one of the greatest successes in the history of the modern world. Thank you very much. That's all my comment. Ẹ ṣé bàbá, ẹ ṣeun. Ní gbólóhùn kan tàbí méjì, ẹ sọ ní èdè Yorùbá fún gbogbo ọmọ Yorùbá tí ò gbọ́ òyìnbó tẹ́ ẹ sọ, àwa ò kì í ṣe kòfẹ́sọ̀. Ní èdè Yorùbá pé irọ́ ni Sowore pamọ́ yín o. Nǹkan tí ó jẹ́ kí n máa sọ níjọ, nǹkan tó jẹ́ kí n máa sọ níwọ̀nyí in English is that we must make sure, because àwọn aráyé ń wò wá o. Maybe I know that more than the rest of you. I live in an in a worldwide intellectual environment all the time. Worldwide intellectual environment. And it is such people that mold the behavior of governments. They need to know what I'm doing, what I'm saying. That's why I constantly prefer to do these things in English. But now you want me to, the truth of the matter, gbogbo nǹkan tí mo ti ń sọ lẹ́ẹ̀kan, àwọn èèyàn wa nílé ìṣẹ́ àwọn ní kí ni ìsíkọ́tò ẹ̀? Ìsíkọ́tò gbogbo ẹ̀ ni wípé irọ́ ni Sowore ń pamọ́ mi o.
ó decide láti máa parọ́ mọ́ ìlànà ọmọ Oòduà, ó decide láti máa parọ́ mọ́ Yorùbá self determination, ó decide láti máa parọ́ mọ́ Yorùbá nation, in order ká má bàa rí Yorùbá nation wa gbà. Bẹ́ẹ̀ irọ́ ló ń pa ọ́. Ó dàbọ̀. gbogbo ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ má bínú jàre, ṣé ẹ ti ń gbọ́ wa báyìí? Ẹ jọ̀ọ́ tẹ́ ẹ bá ti ń gbọ́ wa ẹ bá mi kọ yes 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 yes. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Nǹkan tí mò ń sọ òun ni wípé inú mi dùn sí ìdáhùn bàbá fún Ọmọyẹlé Sowore. Ẹ rí i pé wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ń tó ṣẹlẹ̀. Torígbà tó máa gbé ó ní Dr. Oríire, ìkan nínú àwọn olóṣèlú ẹmọ ẹgbẹ́ APC ní nípínlẹ̀ Èkìtì, ó wá sọ́dọ̀ bàbá ni láti lè ṣiṣẹ́ fún Tinubu, láti lè ṣe kinní kan, sáà kọ gbogbo ẹ̀ síbẹ̀ yamayama. Bẹ́ẹ̀ mi gan ṣe rí, mo ti mọ̀ pé eléyìí kò sọ̀rọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n èsì tí bàbá fọ̀ a gbọ́dọ̀ mú wá fún gbogbo ọmọ Yorùbá kan gbọ́ kan mọ tó ń ṣẹlẹ̀. Torí ẹ̀ ṣe rí irú ọ̀rọ̀ rádaràdá báyìí a sì máa rí o, a sì máa rí, kò sọgbọ́n tá a fẹ́ dá sí i. Bẹ́ẹ̀ yẹn tẹ́ bá fẹ́ pè mí, mo fẹ́ ká jọ sọ̀rọ̀ pọ̀ lálẹ́ yìí, mo fẹ́ ká jọ sọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore. Kí lẹ rò pé ó yẹ ká ṣe fún un? Kákàtí ẹ̀ máa waste energy wa lórí ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn wa, mo fẹ́ ẹ̀yin tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ láti pè, mo fẹ́ kẹ́ ẹ pè wọlé. Ìrìn àjò Yorùbá, ìrìn àjò òmìnira Yorùbá tá à ń rìn yìí, kí lẹ̀yin tún lérò? Ṣé mọ̀ pé mò ń tẹnu mọ́ nǹkan kan, mo dẹ̀ ń pariwo ẹ̀ lórí awareness. Ṣé rí bàbá Èkìtì, mi ní sáláì máa dárúkọ bàbá yẹn. Bàbá Èkìtì tún ṣe nǹkan kan lánàá tí mo rí. Ṣé mọ̀ pé bàbá Èkìtì fúnra ẹ̀ ló gbé flyer yẹn tó bẹ̀rẹ̀ sí ní pín káàkiri from one house to another. Bàbá Èkìtì ń kópa tiẹ̀ nìyẹn. Ipa wo náà làwa náà ń kó? Ẹni tọwọ́ Ọmọyẹlé Sowore yìí, ẹgbẹ́ kan ní tiẹ̀, àmọ́ ni kì í sára ẹran. Ibi tá à ń lọ ni ẹja ṣe kí ni ẹja kọjú sí. Tẹ́ bá wò láti bí ìjẹta, mò ń fi àwọn fídíò kan mò ń fi sórí ìkànnì yìí tí Mr. Ọlá Mike tí wọ́n ń ṣe. Ẹ̀yin tẹ́ bá wo àwọn fídíò yẹn, ẹ máa rí i pé ó kún àwọn information tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀. A dẹ̀ lè rí àwọn tó ti mọ̀ ọ́, báwọn information tó jinlẹ̀ tá a lè máa lò láti fi máa ṣí àwọn èèyàn wa níyè.
ẹ̀yẹ wo tó ṣẹlẹ̀ lánàá ń sìn mo kàn tiẹ̀ mẹ́nubà díẹ̀ lánàá kí náà ń pè é Fúnkẹ́ Akíndélé òun náà ló ń fẹ́ ṣe gómìnà. Ìgbà tí mo lọ wo kọ́mẹ̀ǹtì àwọn èèyàn lórí statement tó kọ́kọ́ give pé òun náà fẹ́ dùgbẹ́ òun fẹ́ jẹ́ igbákejì gómìnà, mo rí pé àwọn ènìyàn ọ̀rọ̀ yìí pọ̀. Ṣùgbọ́n nǹkan tèmi ń gbìyànjú láti sọ lónìí ni àwọn èèyàn ti ń sọ wọ́n ní ẹja ṣe kí ni ẹja fi Sowore lẹ̀ kákan máa waste energy wa lórí Sowore. Ṣùgbọ́n nǹkan tó ṣe kókó tó ṣe pàtàkì rèé, jẹ́rẹ́ àwọn olóṣèlú tó ń kó àwọn èèyàn wa lẹ́rú, tó ń febi pa àwọn èèyàn wa, tí wọ́n ń fìyà jẹ àwọn èèyàn wa, jẹ́rẹ́ àwọn olóṣèlú wọ̀nyí ìjẹ́bọ̀ wípé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni, wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kí ìṣẹ́ ìyẹn poverty ó gbilẹ̀ kankan torí irú àsìkò tó bá fẹ́ dìbò wọn yìí. Ṣébẹ̀rí wọ́n wá ń fa ojú àwọn èèyàn mọ́ra káàkiri, wájú àwọn èèyàn mọ́ra káàkiri, wọ́n ń pín owó fún wọn. Àwọn èèyàn wa náà ti wá gbàgbé wípé owó táwọn ń gbà lọ́wọ́ àwọn ará bíi bí ìgbà téèyàn bá ń gbowó ẹ̀mí ara ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. Bí ìgbà téèyàn bá ń ta ẹ̀mí ara ẹ̀ fèésù bẹ́ẹ̀ ló ṣe rí gẹ́lẹ́. Torí àwọn olóṣèlú yìí ẹ mọ̀ pé èmi á máa tẹnu mọ́ nǹkan kan, wọn ò fẹ́ràn wa o, kò sífẹ̀ẹ́ kankan tí wọ́n fẹ́ wa. Ṣé wá rí ibi tá a dé dúró lónìí fún gbogbo ọmọ Yorùbá ò ní wípé kí gbogbo á dìde tán. Ṣé rí ibi tá a dé ẹjá mẹ́rù kú o. Torí mo discover nǹkan kan, mo dẹ̀ notice nǹkan kan pé àwọn ọmọ Yorùbá ti máa ń bẹ̀rù jù ibi tó ti yẹ ká sọ̀rọ̀ àti máa ń dákẹ́ jù. Òun ló jẹ́ káwọn èèyàn wọ̀nyí kán fìyà jẹ wá. Ẹ̀yin ẹ wò wọ́n, àwọn kó àwọn ọmọ tí wọ́n kó wọn lọ sí overseas universities láti lọ máa study ńbẹ̀. Àwọn èèyàn tiwa, àwọn ọmọ tiwa wà nílé for months now, wọn ò tí ì rí nǹkan kan ṣe sí. Ẹ̀yin ẹ wò àwọn èèyàn burúkú, àwọn olóṣèlú burúkú tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n kọ̀ láti tún àwọn ilé ìwòsàn tiwa ṣe. Wọ́n kọ̀ láti fún wa ní àwọn world class hospitals káwọn èèyàn wọ́n lè lórí ọ̀fẹ́ láti máa gba ìwòsàn tó péye. Ṣùgbọ́n tẹ́ni tí ń bá ti ṣe àwọn báyìí pẹ́rẹ́, wọ́n ti ṣe kíni, wọ́n ti lọ, ó ti di Amẹ́ríkà, ó ti di UK. Ṣé níbi tá a dé dúró báyìí, a gbọ́dọ̀ bẹ̀rù mọ́ ibi tó bá ti yẹ ká sọ̀rọ̀. Ẹnìkan ló sọ, ó ní close mouth is a closed destiny. Bí ibi tó bá ti yẹ kéèyàn ó sọ̀rọ̀ téèyàn ò bá ti sọ̀rọ̀ ńbẹ̀, Ọlọ́run gbọ́, bí ìgbà tẹ́ni yẹn ṣe kíni, ó ń wèsì ọjọ́ ayé ara ẹ̀ ni. Torí ẹni tí ń mú ní sìn kò ní sọ pé òun múyàn sí mọ́ o. Ẹ rí i pé mo tẹnu mọ́ nǹkan kan, ẹ̀yẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Sri Lanka lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ wo gbogbo àwọn aráàlú yẹn, wọ́n fìmọ̀ ṣọ̀kan. Torí ẹ̀ gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ á gbáradì ká ṣe tán. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run láṣẹ Elédùmarè, Oòduà nation máa dúró. Oòduà nation máa dúró. Ẹ̀yin ẹ wo àwọn èèyàn wa, ẹ wò wọ́n lọ́sùn bá ṣe kóra wọn jọ síbẹ̀. Kí dẹ̀ ló fà á? Wọ́n ti fìyà jẹ àwọn èèyàn wa, wọ́n ti febi pa wọ́n, wọn ò ríṣẹ́ ṣe, oúnjẹ ò sí, epo ò sí nílùú, gbogbo ló dojúrú. Kódà iná there is nothing to write about iná. Wọ́n ti wá jẹ́ kí ìyà jẹ àwọn èèyàn wa. Tọ́ bá ti wá di ìgbà tán fẹ́ dìbò báyìí, tọ́ bá ti wá ọ̀rá fi owó kékeré ta báyìí, àwọn èèyàn wá rọ̀ sówó yẹn torí pé kíni, torí pé wọ́n ti fìyà jẹ wọ́n. Torí àwa wá la gbọ́dọ̀ dúró lórí ẹsẹ̀ wa báyìí, ká ṣe kíni, ká gba àwọn èèyàn wa, ká gbára wa lẹ̀. Ẹ rí i pé máa ń tẹnu mọ́ nǹkan kan wípé kò sẹ́ni tó máa gbà wá, àwa la máa ṣe kíni, àwa la máa gbára wa. Bàbá Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ yẹn ńgbà yẹn, ó ní pé tó bá tó àkókò kan, àwa la máa jà fúnra wa. Ṣẹ́rí ń tà bẹ̀rù àwọn ará bíi ó ti tó fìyà jẹ wájú nìyẹn o. A ti bẹ̀rù jù. Tó bá ti di pẹ́rẹ́ báyìí, àwọn èèyàn wa ti ṣèdí mọ́lé. Ibi tó ti yẹ ká yarí, tó bá bring àwọn pọ́lísì burúkú tí ò tẹ́ wa lọ́rùn, tó ti yẹ ká yarí ká sọ̀rọ̀, àádákẹ́ ni. Ẹ̀yin ẹ tún wo bíìlì kan tó fẹ́ pààsì ń sìn, waterway bill.
ṣé mọ̀ pé gbogbo ọmọ Yorùbá a gbọ́dọ̀ ṣe kíni àlá a gbọ́dọ̀ dìde sẹ́ẹ̀ orílẹ̀-èdè Yorùbá ó dúró orílẹ̀-èdè Yorùbá bá dúró ìgbà yẹn lọ́kàn wa lè balẹ̀ orílẹ̀-èdè Yorùbá bá dúró ìgbà yẹn la tó lè gbé ìgbé ayé la tó lè mú àyànmọ́ wa ṣẹ ẹ mọ̀ pé máa ń sọ nǹkan kan ẹ̀yin ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà yìí ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà ẹ wo iye ọmọ ológo tán ti fi ṣòfò dànù ẹ wo iye àwọn star tí Nàìjíríà ti pa ẹ wo àwọn ògo ọlá ilẹ̀ Yorùbá tí Nàìjíríà ti fi ṣòfò dànù torí ẹ̀ ibi tá a dé dúró báyìí a gbọ́dọ̀ wẹ̀yìn àwọn ẹ̀yìn kankan ò sí mọ́ àwọn ẹ̀yìn kankan ò sí mọ́ mo gba àwọn mẹ́sẹ̀ẹ̀jì kan táwọn èèyàn fi ránṣẹ́ ṣé mọ̀ wípé security alert kan tá a fi síta tí Ìbà Gani Adams sọ̀rọ̀ pẹ̀ bóyá bí ìjẹta àbí bí ìjẹló kan èèyàn kan pè mí nílùú Ìbàdàn ẹni yẹn sọ wípé ló ṣe describe kinní yẹn pé òun rí ọ̀kadà kan bẹ́ẹ̀ lára wọn pé àwọn giant bike yẹn ni wípé bí wọ́n tẹ̀lé ṣe ṣàlàyé bí wọ́n máa múra tán kọ́fà ojú wọn ṣe gbogbo ẹ̀yẹn bẹ́ẹ̀ náà ṣe múra tán dẹ̀ di ẹrù sẹ́yìn ọ̀kadà táwọn sọ̀rọ̀ yẹn báìkì táwọn sọ̀rọ̀ yẹn torí ẹ̀ ṣẹ́rí táwọn èèyàn bá ń pariwo tá a bá ń sọ̀rọ̀ tá à ń jáde lójoojúmọ́ wípé ilẹ̀ Yorùbá ò safe ọ̀rọ̀ pé rọ́kọ́ ẹ̀yẹ kan tí ẹ̀jẹ̀ àwọ̀ ẹ̀jẹ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò ká tó aṣọ àwọn ìgbèríko ẹ̀dẹ̀ mọ̀ pé máa ń sọ nǹkan kan ṣẹ́rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mélòó làwọn journalist ń ráyè report ṣe bí ẹnu yìí tá a bá rí ni àìmọye àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ tá a kàn tí ẹ̀ ṣe kíni tá a gbọ́ ẹ̀yẹ arákùnrin kan tí wọ́n jí gbé nípínlẹ̀ Èkìtì arákùnrin yẹn sọ tójú ẹ̀ rí bí wọ́n ṣe jí gbé ó lọ help màmá ẹ̀ lóko ni pé kó ń bá yà kó iṣu wálé wọ́n dẹ̀ rọra sọ ńgbà tó ń lọ ìgbà tó ń bọ̀ ni wọ́n tákù ẹ̀ wọ́n ya sójú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ó ròyìn tí wọ́n fojú orí àwọn Fúlàní yìí a gbọ́dọ̀ ṣe kí ni gbogbo ohun tá a bá ní la gbọ́dọ̀ fi lé wọn jáde rọ́ọ̀daràn ni wọ́n kírímínà ni wọ́n ẹlẹ́wọ̀n ni wọ́n eléṣù ni wọ́n kò yẹ ká mọ́ gbá àárín wa torí à ń ṣe kankan kò yẹ ká kàn tiẹ̀ máa rí wọn papọ̀ níbi táwa bá wà káwọn wà ńbẹ̀ torí ẹranko ni wọ́n ẹ̀yin ẹ wò wá wọn ẹ wò bá ṣe ń hùwà torí ẹ̀ ṣe ríbi tá a dé dúró báyìí gbogbo wa gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè àkókò kákan máa kùn ó ti tó a ti kùn ó ti tó ọ̀rọ̀ ló kù báyìí kí gbogbo wa ṣe kí ni ká sọ síta a ti rí i wípé kò sí kí ni kò sí ètò ààbò nílẹ̀ Yorùbá gbogbo wa gbọ́dọ̀ dìde torí ìjọba wo ló fẹ́ ṣètò ààbò fún yín Àfáà Akeem sọ nǹkan kan lónìí ẹ̀yin ẹ wo àwọn olóṣèlú tá à ń sọ̀rọ̀ wọ̀nyí ẹ̀ẹ́dẹ̀ rí èèyàn kan ó máa kó ọlọ́pàá 20 á kó ọlọ́pàá 30 àmì àwọ̀ à ń bẹ̀ kí náà pé DSS àwọ̀ à ń bẹ̀ àwọn pólíìsì gangan máa wà ń bẹ̀ ṣùgbọ́n àwọn aráàlú tán jẹ́ millions of people wọ́n rí tí wọ́n rò báwọn tíye wọn ò sì sí wọ́n sì ń sátẹ̀lé wọn lẹ́yìn ṣe ti wá rí wípé ìmọ̀tara ẹni nìkan ó ti ń pa gbogbo àwọn ará bí lọ ara ìmọ̀tara ẹni nìkan náà òun náà ló gbé Fúnkẹ́ Akíndélé wọ̀ tó náà fi lóun fẹ́ ṣe gómìnà ní lẹ́kọ̀ọ́ òun fẹ́ tún ayé àwọn ọ̀dọ́ ṣe ibẹ̀ rí gbogbo wọn àwọn bàbá wa sì bọ̀ wọ́n lẹ́ni tí ò bá dáṣọ fún ni tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò torí ẹ̀ ṣẹ́rí àkókò ti tó tó jẹ́ pé gbogbo àwọn máa lè Yorùbá àáyọ wọn sẹ́gbẹ́ kan ni àkókò yẹn ti dé àkókò ẹ̀san ti dé torí àti súnmọ́lẹ̀ lérí gbogbo ojú àwọn aṣebi wọ̀nyí Ọlọ́run sì wọ́n fojú wọn hàn lẹ́yọ kọ̀ọ̀kan torí ẹ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá ó kan ọmọdé ó kan àgbà ó kan ọkùnrin ó kan obìnrin torí àgbọ́dọ̀ lajúlẹ̀ káwọn pípù yìí kan overtake wa àgbọ́dọ̀ lajúlẹ̀ káwọn pípù yìí kan gbalẹ̀ wa
a gbọ́dọ̀ lajúlẹ̀ káwọn pípù yìí kàn sì túbọ̀ máa pa wá lọ no. àwọn bàbá wa bọ̀ wọ́n ní ó tó gẹ́ làásọ lélẹ̀ a gbọ́dọ̀ òpin gbọ́dọ̀ dé bá. torí ẹ jẹ́ kí gbogbo wa ó múra ká gbáradì fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. ìgbà tá a bá gborílẹ̀-èdè Yorùbá lọ́kàn wa lè balẹ̀ o. ìgbà yẹn la tó lè níjọba gidi o. ẹ wo tó ń ṣẹlẹ̀ tán campaign kiri ń sìn ẹ wá rí gbogbo wọn ẹ rí gbogbo wọn bá ṣe ń jáde ẹ wo adúrú owó tán ń ná kò dẹ̀ sówó ń lù kò sóúnjẹ ń lù kò sépo ń lù ṣùgbọ́n nígbà tẹ́ election dé wọ́n ti kó gbogbo owó wa pamọ́ wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ha fáwọn èèyàn wọ́n ha ní tọrọ kọ́bọ̀ fún wọn kí ẹ gbà á ẹ̀yin náà lẹ́ padà jìyà ẹ̀ ẹ̀yin náà lẹ́ padà jìyà ẹ̀ ìwà tó ń wù nìyẹn. torí ẹ̀ gbogbo ọmọ Yorùbá ẹjẹ́ á jí lójú oorun àkókò tá a kàn máa sọ àsopara torí ẹ̀ tẹ́ ẹ bá kàn tiẹ̀ wò èmi àtàwọn èèyàn kan ń sọ̀rọ̀ lénìí inú mi dẹ̀ dádùn torí pé àwọn tá a jọ ń sọ̀rọ̀ ọ̀dọ́ ni wọ́n àwọn náà ti wá ń rí wípé Nàìjíríà ti tán àwọn náà ti rí pé kò sí nǹkan kan fún Nàìjíríà mọ́ torí àwọn this group of people they are just few people èrò kan ló wà nù wọn ìṣe kan ló wà nù wọn tẹ́ ẹ bá wá rí gbogbo tán pariwo wọ́n Nàìjíríà torí nǹkan ń jẹ́ ń bẹ̀ ni kò ń ṣe pé wọ́n fẹ́ràn Nàìjíríà ẹni tó bá sì lóun fẹ́ máa ṣe Nàìjíríà lọ ẹ kó di Nàìjíríà mú àbáyànjà lórí ẹ ṣùgbọ́n àwa tá a jọmọ Yorùbá àtàtà ní tiwa o àwa ò ṣe kíni àwa ò jìyà mọ́ àkókò ìyà wa ti ṣe kíni ó ti dópin àwọn kírímínà tó pera wọn ládarí àkókò tá a kọ̀ wọ́n lẹ̀ pátápátá tá a sọ pé àmọ̀ wọ́n rí àkókò yẹn ti dé torí ẹ̀ bí èèyàn kan bá wá bá ọ tó bá lóun fẹ́ fi ìbò bú kan lọ bíi kéèyàn gbèrú ẹni bẹ́ẹ̀ kéèyàn wọ́n lépè kéèyàn wá àyájọ́ gidi kó wọ́n ni ẹ wo iye ọdún tá a ti ń sin àwọn ẹranko wọ̀nyí bọ̀ ẹ̀yin ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ wo ohun tó ṣẹlẹ̀ ẹ wo òjò tó rọ̀ ẹ wá wò bó ṣe tú àṣírí ńláńlá tó bá yá wọn a máa parọ́ àwọn ti ṣe tibí àwọn ti ṣe tọ̀hún àwọn tún bí ṣe àwọn tún tòkè ṣe ẹ wá rí i pé àṣírí gbogbo ẹ̀ wá tú kí dẹ̀ ló jàṣírí tú òní wípé wọ́n ti fail kò sí nǹkan kan tó fẹ́ ọ́fà wa torí ẹ̀ la fi gbọ́dọ̀ lajú wa ọmọ Yorùbá ò tún gbọ́dọ̀ ṣàṣùpìyè lọ́wọ́ yìí ọmọ Yorùbá ò gbọ́dọ̀ ṣàṣùpìyè àbí sáwọn ẹranko ìlà tó gbọ́dọ̀ ṣàṣùpìyè àwọn ìránṣẹ́ Ọlọ́run ti jáde Ọlọ́run ti bá wọn sọ̀rọ̀ ṣé ẹ mọ iye wòlíì tí mo ti gbé wá bàbá tá a gbé wá ṣé àná ni àbíjẹta la gbé bàbá wá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Ọbásanjọ́ ẹ wo àwọn àṣírí tí bàbá yìí tún pa Ọbásanjọ́ ẹ wo àwọn àṣírí Ọbásanjọ́ ti lórí ọ̀fẹ́ láti kó Yorùbá jáde ṣùgbọ́n Fúlàní lọ́básanjọ́ ń ṣiṣẹ́ fún ẹ wo gbogbo wọn náà ẹ wo gbogbo wọn gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti ń bọ̀ tẹ́ ti wà pẹ̀lú mi lórí ètò mo kí gbogbo yín mo Rọ́lákẹ́ Adúlójú mo kẹ́yìn náà Dọlápọ̀ ó Fásìpẹ̀ ẹ̀yin náà káàbọ̀ Fatai Ahmed mo kí yín Akínkúnbi Joseph mo kí yín Elijah mo kí ẹ̀yin náà Polo 25 mo kí ẹ̀yin náà ẹ ṣeun ìní God bless you sir Adékúnbi mo kí yín gbogbo yín mo rí o Levinati mo kí ẹ̀yin náà Olúdọ̀tun má jẹ́ kó dùn mí mo kí ẹ̀yin náà Fambo Òkun Owó ẹ má bínú bóyá mo ò pé dáadáa mo kí ẹ̀yin náà Abdulateef Adéọlá mo kí yín Ọmọwùmí Lásìsì mo kí yín Olúwatóyìn Ọbásòótọ́ mo kí yín gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti darapọ̀ tẹ́ ti wà ń bì gbogbo apátápátá ni mo recognize gbogbo yín dẹ̀ ni mo kí gbogbo yín mo mọ rírì ohun tá a dẹ̀ ń bára wa sọ bàbá Professor Banji Akintoye ti sọ̀rọ̀ Sowore sọ̀sọ́kúsọ ṣùgbọ́n ọ̀rọ̀ ti ẹ̀yẹn àmọ́ ni kì í sára ẹran bàbá sì ti ṣe kíni wọ́n ti fún lésì ọ̀rọ̀ ẹ̀ torí ẹ̀ ọ̀rọ̀ ti ẹ̀yẹn ẹ má jẹ́ àríro ṣùgbọ́n nǹkan tó jẹ wá lógún tí àwọn bàbá yìí àwọn bàbá wa Professor Banji Akintoye Chief Sunday Igboho àtàwọn ìyá tó kù àtàwọn àgbààgbà tó kù ohun tí wọ́n ń tẹ̀ mọ́ wa létí tí wọ́n ń kọrin ẹ̀ sí wa létí ló
lójoojúmọ́ ni wípé only solution, the only option tá a ní ó ní ká kúrò lábẹ́ ìdè o, ní ká kúrò lábẹ́ ìdè o, torí abẹ́ ìdè ni o làwọn òyìnbó bìrìtìkó náà fi wá sí. Abẹ́ ìdè ni wọ́n kó wa pọ̀ máwọn ẹranko, ṣé kì í sábẹ́ ìdè wọ́n kó wa pọ̀ máwọn àwọn màálùú, ṣẹ́rí pábẹ́ ìdè la wà. Ṣùgbọ́n bí tá a dé dúró báyìí a gbọ́dọ̀ gbára wa, torí àwọn kọ́ náà ni ó wà gbà wá. Sáwọn tó fi wá sábẹ́ ìdè ṣé wọ́n á gbà wá ni? Wọ́n lè gbà wá. Ẹ má jẹ́ àgbàgbé páwọn náà ní táwọn náà ń tọ́ lámbẹ̀, wọ́n ní tán ń jẹ́ ń bẹ̀, torí ẹ̀ there is no any reason kankan fún wọn tán fi wá sọ pé Yorùbá òkè a fẹ́ agree pẹ̀lú yẹn wá. No, wọn ní support. Mo sọ nǹkan kan lánàá nígbà tá à ń ṣètò, ẹ rí i pé nílẹ̀ Yorùbá ń bì í gbogbo àwọn ẹnu àlábòde wa wọ́n jẹ́ kí security ibẹ̀ ó tight kókó. Wọ́n tẹ́ bá dé north lọ́hùn, tẹ́ dé Kaduna, tẹ́ dé gbogbo àwọn ibi tí border wà, ẹ rí i pé àwọn ẹranko wọ̀nyí wọ́n fúnra wọn access láti máa kó àwọn ohun ìjà olóró láti máa kó wọlé. Ṣé wá rí i pé Yorùbá gbọ́dọ̀ lajú, Yorùbá gbọ́dọ̀ dìde lójú oorun, torí pé àkókò náà ti tó. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tèmi ti ń bá pàdé tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ òní wípé Ọlọ́run ti gba ilẹ̀ wa fún wa. Àwa kan ló kù ká gbègbésẹ̀, àwa kan ló kù ká sọ wípé a ti ṣe tán, torí àdúrà wa ti gbà. Báwọn pásítọ̀ tán jẹ́ pásítọ̀ ńláńlá tán bá láwọn ò sọ̀pọ́ọ̀tì, ẹ já fi wọ́n lẹ̀, ẹ já fi wọ́n lẹ̀. Ṣé nígbà ayé Mósè, nígbà tó lọ gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní Íjíbítì, ṣé kò sáwọn àlùfáà ńláńlá ńgbà yẹn ni? Wọ́n wà. Ọmọ ọdún mélòó ni Mósè nígbà tó lọ sọ fún kó lọ gba àwọn èèyàn ẹ̀ lẹ̀? Ó ṣàṣeyọrí àbí ò ṣàṣeyọrí? Ṣùgbọ́n tó ṣe ní láàánú ni wípé àwọn tí wọ́n pera wọn lójíṣẹ́ Ọlọ́run, tí wọ́n sì wo bórílẹ̀-èdè ṣe rí, tí wọ́n wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn tó, kò kàn tí ẹ̀ jọ mí lójú ná. Ní tí ò fi jọ mí lójú ni wípé gbogbo àwọn ṣọ́ọ̀ṣì majority àwọn church tá à ń dárúkọ yìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá tá à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run ńláńlá yìí, gbogbo wọn náà ní yunifásitì. Ẹ bá ń bi wọ́n léèrè, mélòó nínú ọmọ ìjọ wọn ló láṣẹ̀s láti lọ sí yunifásitì yẹn? Àwọn ọmọ ìjọ yìí náà sì ló dáwó ọ̀hún. Táwọn tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àgbààgbà tó bá láwọn ò dá sí, àwa tí mò ń wá ṣọ̀kan tí yé wá sí, ẹjẹ́ ṣe kí ni? Ẹjẹ́ àfìmọ̀ ṣọ̀kan. Ohun tí mo rí pa nílò jùlọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ó ní wípé kóun wá ó ṣọ̀kan, kí òun wa kó jẹ́ ìkan, bẹ́ẹ̀ ni wa kó jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ wa kó jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ìgbà yẹn la máa ṣẹ́gun àwọn ará bí. Ṣùgbọ́n tèmi bá sọ tèmi lónìí, tẹ́lifọ̀ náà tẹ́lómi tún dé tó jẹ́ pé ìbíyìn náà ló tún sọ lọ́la, a lè bọ́ o, a lè bọ́ o. Ẹ má sì gbàgbé àwọn máa lè kan wà táwọn ti ta conscience tí wọ́n torí owó. Àwọn máa lè kan wà tí wọ́n ti ta ọjọ́ ọ̀la ọmọ tó ti ta fáwọn Fúlàní yìí. Torí ẹ̀ lẹ́ fi máa rí wọn tó sì ń pariwo tó sì ń jíjú ẹlẹ́yà kiri. Níta ti wà lẹ́nu ẹ̀ tó tó bí wa tó ń pariwo ìgòbẹ̀tá, kàkà tó fi wá yẹ kó bẹ̀tá tó yẹ kó ń bá àdì sí ni lójoojúmọ́. Tó tún àyíká náà wá dúró ká máa bá wọn pariwo ìgòbẹ̀tá. Irú bẹ̀tá burúkú wo nìyẹn? Kò bẹ̀tá. Bí ìgbà táwọn àwọn pípù yìí wọ́n kàn ń lórí àwọn èèyàn wa ni. Wọ́n kàn ń lórí àwọn èèyàn wa ni. Bí ìgbà téèyàn bá ń sin adìyẹ, ẹ mọ̀, bí èèyàn bá ń sin adìyẹ, èèyàn kó adìyẹ bíi mélòó kan sílé, ó wá ń sìn wípé tó bá ti di táìmù Christmas àbí mo kàn fẹ́ máa mú àwọn adìyẹ yìí, mo fẹ́ máa pa wọ́n jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn èèyàn ṣe rí. Torí wípé ẹ rí wípé oúnjẹ tó ń fáwọn èèyàn, owó tó ń fún wọn kán má bàa kú ni, kán bàa tún lè rí wọn lò in the next 4 years. Torí ẹ̀ ṣe ráwọn èèyàn wa tí yẹn wọn ò tíì sí, a nílò ká bá wọn jà. Ọ̀rọ̀ lọ́mọ ilé tí wọ́n gbọ́dọ̀ jẹ, àwa la máa ṣí wọn níyè. Ṣẹ́rí tá a bá ṣí wọn níyè táwọn náà bá realize what is going on, ẹ mọ̀ wípé wọ́n ṣe kí ni, iye wọn máa ṣí. Àní mò ń bá wọn ọ̀dọ́ kan sọ̀rọ̀ lénìí. Ìgbà tí mo wá gbọ́n tó ń jáde lẹ́nu wọn, inú mi ń dádùn sínú pé
Ọlọ́run ṣeun, ìyàwó èèyàn ti ń sí, ìyàwó èèyàn ti ń sí. Àwọn èèyàn ti ojú wọn ti ń là. Ẹ̀yin ẹ wò ààrẹ Muhammadu Buhari, ó wá sọ̀rọ̀ kan, ó ní presidency ó tough gan, ó ti ń ṣe òun bíi kó máa lọ. Ẹ̀yin ẹ gbọ́rọ̀ lẹ́yìn ìgbà tán parí mission wọn tán, àbí ṣé ẹ rí pé they are almost done. Wọ́n parí mission wọn tán. Mo sọ fún yín wípé níjẹta èèyàn wa kan ó fi fídíò kan ránṣẹ́ sí mi, ó ní K2 12 lẹ́kọ̀ọ́ ní fídíò yẹn ló ń ti rí àwọn pípù yìí. Àwọn ìwọ́dẹ̀ lórí, ó wá rí àwọn Nàìjíríà Army nínú mọ́tò wọn tó máa ń tóbi yẹn, wọ́n lòdù ara wọn síbẹ̀, wọ́n kún bẹ́ẹ̀. Mọ́tò tó fi wá máa ń kó màálù, tírélà tó máa ń gùn yẹn, tó máa ń da tampoli bò lórí, nínú fídíò tó fi hàn mí yẹn, àtúnwárí wọn tó tún wá lòdù ara wọn síbẹ̀. Now ìbéèrè tí mo wá fẹ́ béèrè òòrè, ṣé àwọn èèyàn wọ̀nyí, can we really ascertain them pé ṣé Nigeria military ni wọ́n, ṣé Nigeria army ni wọ́n, ṣé kò ń ṣe àwọn ará abítàkà kó camouflage wọ̀ tó ń dẹmọ gẹ́gẹ́ bí ológun? Ṣé mọ̀ káwọn èèyàn kan ti ń pariwo ti pẹ́ wípé Yorùbá ẹjẹ́ alájú, ẹjẹ́ kíyè wá ó sì, báwọn ará abí ti yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Àwọn kan yìí wọ́n rò pé rọ́ ni, wọ́n rò pé rọ́ ni. Ẹ̀yẹ wo tó ṣe ibi tá a máa ti tìsáná wò ògùn nìyẹn o. Ẹ̀yẹ wo tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀, bí ìgbà tán kàn rọra fìyẹn dánlẹ̀ wò tán wá fẹ́ wo reaction. Okay, torí àwọn ìjọba tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, ẹ rí i pé whenever they want to introduce any policy, wọ́n bá fẹ́ fowó kówó epo, ẹ rí i pé wọ́n á kọ́kọ́ tì í sáwọn èèyàn, wọ́n fẹ́ wo reaction wọn. Wọ́n bá ti rí pé reaction wọn ò ṣe kinní, wọ́n á kàn ṣe kinní, ẹ̀jùgbà wọn bó ṣe ń ṣe nìyẹn. Bí ìdúntàn wá ṣe lóńdó bó ṣe jẹ́ nìyẹn. Torí ẹ̀ la fi sọ pé kí gbogbo ọmọ Yorùbá ojú wa ó là, ká lajú, ká ṣe kinní. Béèyàn bá ń sunkún ìmọ̀ ń ríran ni, ká la ojú. Gbogbo àwọn ọmọ Yorùbá ẹ sì jẹ́ àsinmi ìjẹkújẹ. Kí làwọn ìjẹkújẹ tá à ń jẹ? Àwọn màálù tá à ń jẹ. Ẹ mọ̀ pé àwọn èèyàn ti ń pariwo lórí ọ̀rọ̀ màálù. Ẹ má gbàgbé o, these people came to destroy our economy. Ẹ rí i pé plan wọn nìyẹn. Wọ́n wá kán pa ètò ọrọ̀ ajé tiwa kán parun. Èyí tán fi bẹ̀rẹ̀ sí ní jínigbé nìyẹn. Tán fi bẹ̀rẹ̀ sí ní gba ransom lọ́wọ́ àwọn èèyàn nìyẹn. Tán fi jẹ́ káwọn àgbẹ̀ ó lọ oko nìyẹn. Tán ṣe ń fi màálù wọn jẹ oko àwọn àgbẹ̀ wa nìyẹn. Àwọn bàbá tán ti ṣe wàhálà tó bá di pé nǹkan èrè oko wọn wá dàgbà tán, wọ́n wá kó màálù wọbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n bẹ̀rẹ̀ jẹ́ kí màálù wọn jẹ gbogbo nǹkan wọn. Torí ẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ alájú wa. Bí tá a dé dúró ń sìn, kò sí pé kéèyàn kan kàn nà gẹ̀rẹ̀ kí nǹkan kan ti ṣẹlẹ̀ ká ti wá sáré máa gbọ̀n. Ẹ jẹ́ jáde tán. Mo rí àwọn bàbá àwọn ìyá kan tán sì ń sọ fún wa pé nígbà yí àwọn bàbá àwọn wípé àwọn nǹkan kan wà táwọn bàbá wa máa ń lò, ká kó gbogbo ẹ̀ jáde báyìí ká máa lò ó. Torí a gbọ́dọ̀ secure ara wa, a gbọ́dọ̀ secure ọ̀lẹ̀ bàbá wa. Ogún òní tiwa ni, àtọ̀húnrìn wa kan ò wá ní gbalẹ̀ tiwa. Wọ́n ń lo gbogbo orí ọ̀fẹ́, gbogbo pátán ní láti bà ẹkọ́nọ́mì tiwa jẹ́, wọ́n wá lè kó wa lẹ́rú. Ẹ rí wípé wọn bí wọn dá kán mọ̀ kó nǹkan tó ń produce wá lọ́dọ̀ wọn láàrin ọjọ́ kan. Wọn bí wọn dá kán mọ̀ kó wálẹ̀ Yorùbá. Wọ́n bí wọn dá. Wọ́n wá sọ wá di ọjà, wọ́n fẹ́ sọ àwa dákú rẹ tẹ̀ káwọn ó mọ̀ lè ṣe nǹkan kan mọ́. Wọ́n tún wá ń gbìyànjú láti gbalẹ̀ wa. Àwọn kan sì wá ń sọ pé wọ́n Nàìjíríà bú òun. Because èmi kàn ti ẹ̀ wò kí látọjọ́ tó ti bí mi kí mo jèrè ńlùú yìí, kí lèrè tí mo jẹ. Ẹ̀yin tẹ̀ ń wò wá náà, ẹ̀yin tẹ̀ ń wò wá, kó mọ́ dàbí ìgbà tá à ń sọ̀sọ̀kúsọ. Èrè wo lẹ̀yin náà ti jẹ? Ẹ sọ èrè tẹ́ ẹ jẹ.
ẹ sọ èrè tẹ́ ẹ jẹ. Èèyàn wa kan pè mí láti US tó sọ fún mi pé ní ọdún tó kọjá wọ́n ní àwọn lù sọmọ àwọn kan ní Nàìjíríà, wọ́n ní kí dẹ̀ ló fà á torí pé nǹkan tó ṣe ò nítumọ̀, nǹkan tí ò yẹ kó gbẹ̀mí ni, wọ́n gbà tí ò sí ètò ìlera tó pójú owó, wọ́n waste ẹ̀ dànù. ìyẹn wò ó ọmọ ológo Yorùbá párípò lógo dáadáa tí kì í bá sọ pé lọ́pẹ́ Ọlọ́run ẹ wo nǹkan plan fọlọ́yè Sunday Igboho, ẹ̀yìn ẹ wo nǹkan plan gbogbo ọmọ Yorùbá tó bá ti wá rí pọ́n lógo wọ́n dẹ̀ ń yọ wá, wọ́n dẹ̀ ń yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ mú wọn balẹ̀, àdèsí wàá lajúlẹ̀ àwa sì ń dojú ẹlẹ́yà tẹ̀lé wọn, dojú ẹlẹ́yà tẹ̀lé wọn, ṣe sẹ́yìn bàbá kiri torí kíni, torí self interest. Ṣá ti gbàgbé pé àwọn ọmọ kan ń bọ̀ lẹ́yìn ni, kí ni yóò fẹ́ jẹ́ pín àwọn ọmọ yẹn, àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kí ni yóò jẹ́ pín tiwọn. Ẹ wo ọ̀rọ̀ púpọ̀ ò kágbọ̀n, ẹ̀yin èèyàn wa tẹ́yìn náà bá fẹ́ dá sétò, ojú òpó ti wà ń ṣí sílẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ pè ẹ máa pè báyìí, màá máa gbé kọ́ wa. ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá káàkiri gbogbo àgbáńlá ayé, nọ́mbà tó wà lójú screen yín tẹ́ ń wò yẹn náà lẹ máa fi pè, but condition bẹ̀ ni wípé ẹ má pè line yẹn direct, just only WhatsApp nìkan ní kẹ́ ẹ pè, WhatsApp nìkan ní kẹ́ ẹ pè. Tẹ́ bá dẹ̀ ti pè, àkókò tẹ́ ní ó pọ̀ jù tẹ́ máa lò is just 2 minutes, ìṣẹ́jú méjì péré lẹ́ni, torí ẹ̀ kẹ́ ẹ mọ bí ẹ ṣe máa gádà àwọn ọ̀rọ̀ yín yẹn jọ, àwọn point tẹ́ fẹ́ sọ fáwọn èèyàn káwọn èèyàn gbọ́, kò ní kẹ́ ẹ lọ síbẹ̀ straight kẹ́ ẹ dẹ̀ sọ, àwọn èèyàn ká lè ṣe kíni, ká lè fún ẹlòmíràn láyè láti sọ̀rọ̀. Torí ẹ̀ gbogbo ọmọ Yorùbá ẹ já dìde o, gbogbo ọmọ Yorùbá ẹ já dìde o, oorun tààtùn ó ti ṣe kíni, ó ti tó o, gbogbo nǹkan lọ́lọ́run fi jí nkì wa nílẹ̀ Yorùbá. Ẹ rí i pé mo sọ pé gbogbo nǹkan, irú èmi tèmi ń sọ̀rọ̀ yìí nígbà táwa sì ń dàgbà, táwa pẹ̀lú àwọn òbí wa, táwa pẹ̀lú àwọn bàbá wa, wọ́n fi tọ́ wa, tá a gbọ́njúmọ̀ lọ́wọ́ àwọn bàbá àti iṣẹ́ tá à ń ṣe, the only work tá a ní tá à ń ṣe làgbẹ̀. Ẹ wá lọ wọlé wa bó ṣe dá ibólẹ̀, ìfòkè ẹ̀kúlé yín kẹ́ ẹ ju àgbàdo síbẹ̀, wọn àwò àádẹ́ ga àádẹ́ yọmọ gidi. Kó wá jẹ́ sí àgbẹ̀ yẹn nìkan la sọ pé nílẹ̀ Yorùbá a fẹ́ face, ṣé rò pé àní bọ́ gbogbo àgbáyé ni? Ẹ̀yẹn lọ sáwọn ìpínlẹ̀ Èkìtì, àwọn ìpínlẹ̀ Oǹdó, kẹ́ ẹ lọ wo àwọn ráìsì tí wọ́n ń gbìn ńbẹ̀, kẹ́ ẹ lọ wo bó ṣe rí. Torí ẹ̀ a tó dá dúró, kò sẹ́rù kankan fún wa, atẹ́rù ara wa gbé, ohun tá a fi gbẹ́rù ara wa Ọlọ́run ti yọ̀ǹda ẹ̀ fún wa, Ọlọ́run ti yọ̀ǹda ẹ̀. Kò sí nǹkan kan tó gbọ́dọ̀ bà á lẹ́rù, ní tá a kàn gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni ká dúró tira wa, ká ṣe kí ni, ká dúró tira wa. Situation tí wọ́n máa fìyà jẹ kan nínú wa tá a mọ̀ wòran, ìyẹn gbọ́dọ̀ dópin. Torí àwọn ará bíi tẹ́ ẹ bá ṣèṣì ta sí kan lára wọn pé ẹ fẹ́ fìyà jẹ wọ́n, Ọlọ́run gbọ́ ẹ rójú púpọ̀ wọn. Ifo kó kàn tiẹ̀ tó pé àárín ìṣẹ́jú kan ẹ rí i pé wọ́n ti pera wọn ti gádà jọ. Táìmù tá kàn máa gbé fóònù tá máa ya fídíò tá máa fìyà jẹ kan lára wa, ó ti ṣe kíni, ó ti kọjá. Ẹ tètè jẹ́ àṣùgbà ara wa, ẹ jẹ́ àṣùgbà ara wa nínú ọ̀rọ̀, nínú èrò wa, ẹ jẹ́ àṣùgbà ara wa nínú ìṣe wa, ẹ jẹ́ àṣùgbà ara wa. Gbogbo nǹkan la gbọ́dọ̀ ṣe kíni, la fi gbọ́dọ̀ sọpọ́ọ̀tì ara wa. Torí pé àfojúsùn kan la ní, àfojúsùn ẹyọ kan òun la ní. Ilẹ̀ ìlérí tà ń lọ, ilẹ̀ ìlérí kan ni, ibẹ̀ ni gbogbo wa jọ ń lọ. Ẹ rí pé gbogbo nǹkan wa, ẹ rí Bàbá Èkìtì sọ nǹkan kan lónìí, wọ́n ní Ọlọ́run ọba adẹ́dá tó Bàbá Èkìtì kọ àfáà ni. Wọ́n ní Ọlọ́run ọba adẹ́dá ó ti dá wa, ìgbà tó ṣètò wa, ó dá wa bí orílẹ̀-èdè kọ̀ọ̀kan ni. Wọ́n kàn fagídí dà wá pọ̀ torí ìjẹkújẹ tán fẹ́ jẹ, ìyẹn àwọn ará bíi. Ẹ̀mí èṣù ló wọnú wọn tán fi dà wá pọ̀. Ẹ̀yẹn wà àwọn Ìgbò náà, orílẹ̀-èdè kan ni wọ́n. Àwọn Fúlàní tàdé ń sọ̀rọ̀ wọn yìí, èdè wọn jọra, orílẹ̀-èdè kan làwọn náà. Bákan náà àwa Yorùbá, orílẹ̀-èdè kan ni wá, Ọlọ́run ti ṣètò ẹ̀. Kíní yóò fàjà kò kàn tí ẹ̀ mú nǹkan kan lọ́wọ́, kò mógun lọ́wọ́, kò mú nǹkan kan lọ́wọ́.
Ọlọ́run ọba tó dá wa ó ti ṣe kí ni ó ti ṣètò ẹ̀. Ọlọ́run ọba ti ṣètò ẹ̀. Wọ́n kàn fagídí dà wá pọ̀ torí ìjẹkújẹ, torí ìfẹ́ ara ẹni, torí èmi àfẹ̀mí kí ló dé gbogbo ayé ò lè jẹ́ tiẹ̀. Gbogbo ẹ̀yin olóṣèlú burúkú tẹ̀ ń fìyà jẹ àwọn ọmọ Yorùbá, gbogbo ayé ò lè jẹ́ tiyín. Possible. Ayé ò lè ṣe kí ni, gbogbo ẹ̀ ò lè jẹ́ tiyín. Torí ẹ̀ àwọn èèyàn ti yarí, wọn láwọn ò ṣe mọ́, ẹ fi wọ́n lẹ̀. Àwọn èèyàn láwọn ò ṣẹrú mọ́, oníkálukú ó lọ lọ́tọ̀ọ̀tọ̀, àbí? Àwọn ò ṣẹrú mọ́, kóníkálukú ó súnmọ́ ko bàbá ẹ̀, kó lọ mọ́ roko bàbá ẹ̀. Ẹ̀sùn wa mú jà lọ́wọ́ ni. Tẹ́ ẹ bá gbàgbé bí ìjẹrin ó play fídíò kan fún wa níbi táàrẹ Muhammadu Buhari tó ti ń give speech ní United Nations, wọ́n ti ń sọ̀rọ̀ lórí self-determination. Ó ṣe ni láàánú pé ààrẹ Buhari gangan ló wá ń takò di self-determination lónìí. Ẹ̀yẹ wo àwọn èèyàn finú fíndọ̀ nígbà tí wọ́n ṣe kíni, tí wọ́n ń ṣe rálì. Iye àwọn èèyàn sí wọ́n wá rí nítòótọ́ wípé ìta nílò ní kákí ogun ó kóra jọpọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá bíi bàbá kírìn àjò wa lè yá. Àwọn tá àgbédè wọn tó kàn fagídí kó wa pọ̀ mọ́, kí là ń benefit lára wọn? Let's just be sincere. Tẹ bá dẹ̀ lọ sí gbogbo ìlú àwọn òkèèrè yẹn, tẹ bá dé gbogbo ìlú òkèèrè yẹn, gbogbo àwọn ọmọ wa wà ń bẹ̀ tán ń ṣe dáadáa. Ẹ jẹ́ ń gbé kọ́ yìí ká gbọ́n tán ní fún wa. Hello. Yes ma, ẹ káalẹ́ mà, kí lorúkọ yín, bọ́dẹ tí ń pè wá? Ok, kí lẹ ní fún wa, kí lẹ fẹ́ báwọn èèyàn sọ? Nǹkan tèmi sọ ni pé ẹ kú iṣẹ́ first of all, but then nǹkan bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, a kàn ń sọ ni. Wọ́n wà bí wọ́n kàmpù sí bí wọ́n kàmpù sọ̀rọ̀, wọ́n kàmpù sí bí wọ́n wà nínú wọ́n wà lójú in disguise, and we know that tí a ṣe báwo la ṣe fẹ́. Is it not time for people ó yóò ògùn lẹ́yìn ọmọ ìgbà sí wọn lára kọ́ máa kó sí wọn lọ? Ṣé kò ṣe? That's my question. Ṣe rí ìbéèrè tẹ béèrè yẹn, ṣe mọ̀ wípé gbogbo nǹkan kọ́ la gbọ́dọ̀ máa sọ sórí afẹ́fẹ́. Àwọn àgbààgbà Yorùbá kan wà tí tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ o. Ok, ó dáa. Bó ṣe rí nìyẹn. Ṣé mọ̀ pé nǹkan tó ń dùn yàn lọ́kàn lèèyàn ń béèrè. Bẹ́ẹ̀ni. So at least I dúpẹ́ fún yín. All right, that's my question. I don't let other people. Yes ma. Ẹ ṣé ma. Ẹ gbọ́ ìbéèrè tí màmá wa yẹn béèrè, bó dẹ̀ ṣe rí nìyí. Ẹ mọ̀ ká sọ pé gbogbo nǹkan àwọn nǹkan tó bá wà sensitive lórí òmìnira Yorùbá ní wábì ká mọ̀ tó, ṣùgbọ́n tá a kàn fẹ́ máa ṣe ń bì ní pé ká máa ṣíra wa níyè, ká máa la àwọn èèyàn wa níyè, ká jẹ́ kán mọ ohun tó ń lọ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ní tá à ń ṣe jù nìyẹn. Àwọn nǹkan kan wà tó jẹ́ sensitive stuff tá à ní wá sórí afẹ́fẹ́ ká mọ̀ sọ, lórí a gbọ́dọ̀ gbọ́n. Àwọn ará bí ìgbà tán ń kọlu àwọn ìwà tán lọ sọ́wọ́ tán lọ sọ fẹ́ anybody ni wọ́n ò sọ. Àwọn àgbààgbà kan ń bẹ tí wọ́n ń ṣe kí ni, ẹ wo ibi tá a dé dúró yìí àti bọ́ lọ́wọ́ wọn, ṣùgbọ́n ká tún wá túbọ̀ fìmọ̀ ṣọ̀kan, ìyẹn gangan ló ṣe pàtàkì. Kérò wa ó ṣọ̀kan. Ṣé mọ̀ wípé àwọn èèyàn kan sì wà tí wọ́n sì jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ti rílì tó yẹ tá à ń ṣe yìí ò tí rílì yé wọn. Pé kí wọ́n sì ń believe pé Nàìjíríà will be better, Nàìjíríà sì máa dáa. Irú àwọn ìyẹn la ní ká máa ṣe kíni, ká máa ṣí wọn níyè. Kán lè mọ̀ wípé the only option tá a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá
ní ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa, ní ká dá dúró. Ẹ mọ̀ pé tá a bá dá dúró èdè wa máa yéra wa, ọ̀rọ̀ wa máa yéra wa. Ó ṣe pé èèyàn kan mọ̀ sọ tápà, èmi ò mọ̀ sọ, ṣé ó jọra wọn ni? Kò jọra wọn, kò jọra wọn rárá. Ìdí nìyẹn tí gbogbo wa fi gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan. Tá a bá ń sọ̀rọ̀ nípa nǹkan kan, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, ká fẹnu sí i, kí gbogbo kan lè mọ̀ wípé ìkan ni wá. Ẹ má jà máa jìnra wa lẹ́sẹ̀, ẹ jẹ́ àfọ̀tẹ́lẹ̀. Ọ̀tẹ̀ kì í jẹ́ kí èèyàn ó dàgbà, kórílẹ̀-èdè ó dàgbà. Torí ẹ̀ la fi ń pariwo wípé èdè ó létí tá a fi lè ráyé gbé, tá a fi lè délẹ̀ òmìnira wa. Ntí tá ń lé yìí tí ó fi tẹ̀ wá lọ́wọ́ ní pé ká ṣe ohun gbogbo nínú ìfẹ́, ká fẹ́ràn ara wa, kóhùn wa ó sì ṣọ̀kan, kí bẹ́ẹ̀ ni wa ó jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ wa kó ṣe kí ni, kó jẹ́ bẹ́ẹ̀ kọ́, ká fọwọ́sowọ́pọ̀ ká bàa lè débi tá a fẹ́ dé. Torí ẹ̀, ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ń wò wá, ẹgbẹ́ ẹ̀yin tẹ́ wà ní diaspora tẹ́ ń wò wá, ó ṣe ẹ̀yin náà máa lé èèyàn kan lé. Àwọn èèyàn yín tẹ́ nílé yẹn, ẹ pè wọ́n, ẹ sọ fún wọn nípa ọ̀rọ̀ Yorùbá nation. Tó yẹ ká máa pariwo nìyẹn ń sìn. Àwọn olóṣèlú tí wọ́n ti ń jó kiri, wọ́n ti ń fi owó, wọ́n ti ń fáwọn eléré, àwọn artist, wọ́n ti ṣe kí ni, wọ́n ti kówó fún wọn. Pé kán lè wá máa kọrin fáwọn èèyàn, wọ́n fẹ́ máa fi ṣe kí ni, wọ́n fẹ́ máa fi attract àwọn èèyàn sọ́dọ̀ ara wa. Ẹ jẹ́ káwa náà ṣe kí ni, ẹ jẹ́ á tètè bẹ̀rẹ̀ sí ní ṣèpolongo tiwa, káwọn náà mọ̀ wípé tá à ń ṣe yìí ọ̀rọ̀ eré kọ́ o, no be ṣeré o, wípé we mean the business. Nígbà táwọn àsọtẹ́lẹ̀ dẹ̀ ti ń jáde, ó jáde lẹ́nu àfáà, ó jáde lẹ́nu pásítọ̀, àwọn ẹlẹ́sìn kan àbáláyé náà ń sọ̀rọ̀ wípé ń táwọn ń rí ni pé sẹ́ẹ̀ Ọlọ́run ti gbà fún wa. Kí wá ló wá kù tá a fi ní fìmọ̀ ṣọ̀kan? Ká fìmọ̀ ṣọ̀kan ló kù. Àwọn ará wa tí wọn ò tí ì gbọ́, ká sọ fún wọn. Ẹni tó bá dẹ̀ ní òun ò ṣe, ẹja fílẹ̀, ọ̀rọ̀ ìjà kọ́, ọ̀rọ̀ agídí kọ́, ṣùgbọ́n let's tell them, ẹjẹ́ á jẹ́ kán mọ̀. Tá a bá jẹ́ kán mọ̀ kò dáa, ẹjẹ́ á jẹ́ kán mọ̀, so that tán bá máa kábàámọ̀, wọ́n á mọ̀ wípé àwọn kábàámọ̀ fúnra àwọn ni, ó ṣe pé bóyá àwọn ọ̀gbọ́n ń pa ẹ̀. Gbogbo nǹkan táwọn náà bá lè ṣe fúnra wa, wọ́n tó mọ̀ pé ó lágbára láti lè ṣe bóyá bíi flyer, ó lágbára láti lè ṣe bíi track, wọ́n máa ń pín yẹn, àwọn pastors, àwọn ilé ìjọsìn máa ń pín. Ẹjẹ́ wa náà ṣe ká kọ́ àwọn nǹkan, àwọn ìtàn kéékèèké. Jẹ́ mọ̀ wípé wọ́n ti pa history ní àwọn secondary school wa, wọn ò jẹ́ káwọn ọmọ wa ó mọ̀ tàn mọ́. Ẹjẹ́ àkọ̀tàn díẹ̀díẹ̀ bẹ́ẹ̀. Àwọn nǹkan táwọn bàbá Awólọ́wọ̀ ṣe, ẹjẹ́ á sọ wípé the first TV station láfíríkà, ṣé ẹ mọ̀ pé ọmọ Yorùbá ló dálẹ̀? Ṣé ẹ mọ̀ wípé the first kí ló ń pè é lórílẹ̀, even first television tá a sọ ìkó ń ṣe pé lórílẹ̀-èdè Africa nìkan, some European countries nígbà táwa ti ní television àwọn ò tí ì ní. Ẹ jẹ́ á kó àwọn ìtàn yẹn bẹ̀, torí àwọn ọmọ táyà ṣẹ̀ ń bọ̀ wọ́n ò mọ̀ tán. Ara àwọn ọgbọ́n táwọn pípù ìfẹ́ lò láti pààrọ̀ Yorùbá run nìyẹn. Nígbà táwọn bá mọ̀ tán, bóun náà ṣe fẹ́ mọ̀ pé ìran táwọn ti wá ìran ńlá ni. Bóun náà ṣe fẹ́ mọ̀ pé ìran Yorùbá àwọn akọni èèyàn, àwọn ọlọ́pọlọ pípé èèyàn ni wọ́n. Torí ẹ̀ níta náà bá lè ṣe lórí aspect ibẹ̀ yẹn, ẹjẹ́ á ṣe kí ni, ẹjẹ́ á ṣe é. Bó bá jẹ́ sticker níwọ náà lè ṣe, bó jẹ́ 1000 ló lágbára láti ṣe máa pín. Bí ìgbà téèyàn bá ń ṣèjèrè ọkàn, ẹ̀yẹn wà àwọn pásítọ̀, àwọn kìrìsìtẹ́nì tó bá fẹ́ ṣe evangelism wọn á kó dání, oníkálukú ó pín dání ni. Ẹlòmíì tó bá ń lọ nínú bus á dìde dúró á báwọn èèyàn sọ̀rọ̀. Ẹjí àkókò ti tó tá a mọ̀ ṣe bẹ́ẹ̀ báyìí. Ìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ yẹn, kò sẹ́ni tí ò ní gbọ́. The reason why tán fi gbọ́dọ̀ tẹ̀lé wa ká máa láyé wọn. Torí ẹlòmíì ò mọ̀. Ẹlòmíì ò mọ̀. Ẹjá ṣe kí ni? Ẹjá bẹ̀rẹ̀ sí ní ṣí àìpẹ́ láwọn èèyàn. Ẹ rí i pé ká tó wí ká tó fọ̀, yóò gbalẹ̀ kan. Ìgbà tí ìpolongo ńlá bá máa ṣẹlẹ̀, ó máa lágbára.
torí gbogbo ẹ̀ ló máa ti gbọ́n pa ẹ̀. Ẹ jẹ́ ń gbé kọ́ yìí náà kí n tó tẹ̀síwájú. Hello sir. Hello, sir. Ẹ kú iṣẹ́. Yes ma, ẹ káalẹ́ ma o. Àlàáfíà ní kí lórúkọ yín bó lẹ ti ń pè wá. South America. Ẹ jọ̀ọ́ ẹ bá gbóhùn sókè ká lè gbọ́ yín dáadáa. Ó fi ẹ̀ díẹ̀ báyìí. Ọlọ́run máa gba ilẹ̀ wa fún wa lágbára Kristi. Àmín. Ṣé rí àwọn èèyàn wa, Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn. Elders wa, àwọn náà kó wa sí wàhálà. The people of nowadays are not to be blamed much. Èèyàn kàn ní ìdí àti educate wọn ni. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, which is good. Ṣé rí àwọn Haúsá ní ìmọ̀ báwọn èèyàn wa ṣe ń ronú? Ẹ wo àwọn tó ń pa wá yìí, tán bá ti kó wọn, táṣìírí bá ti tú, tán mú any one of them. Kí á má ti ní order from above kan fi wọ́n lẹ̀. Bí wọ́n bá wà pẹ̀lú right senses ẹ̀, ṣó make sense? Ṣó make sense? Àwọn èèyàn wá dẹ̀ mọ̀, wọ́n dẹ̀ ń jẹ́ kán pa wá bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀, kò sẹ́ni kankan tó bọ́ta tó sọ̀rọ̀. Proof wà pé wọ́n ń ṣe nǹkan báyìí pọ̀, kò sẹ́ni tó gbóhùn sókè ni wọ́n. Ṣé màálùú náà jẹ débẹ̀ yẹn ni? Ṣé màálùú náà jẹ tó yẹn ni? Tó fi dípò ọpọlọ wọn tí wọ́n ní tí wọ́n lè sọ fẹ́rù. Spirit of fear is a bad spirit, an evil spirit. Adẹ̀ láti máa rebuke ẹ̀. Ẹ wo Igbo mọ̀ pé àwọn pípọ̀ àwọn ò gbà tiwọn, Hausa dẹ̀ mọ̀ pé wọn ò gbà tiwọn. Bẹ́ẹ̀ni. But they don't interfere with them the way táwọn ṣe treat wa. Ẹ̀sùn táwùsá fi ń ṣe bẹ́ẹ̀ yẹn fún wa nítorí pé wọ́n ti pé a fẹ́ràn owó. A lè ta ara wa torí owó. Ẹ wo gbogbo àwọn tó ń pa ẹ sọ. Ṣé bí wọ́n rí nǹkan tí a ṣe bí a ṣe ń jáwé? A wà ní ìlú oníkọ̀ọ̀kan wa balẹ̀. Ẹ bá qualify tẹ̀ bá ṣe insurance ẹ bá ti lè di hospital tàbí ẹ pé 911. Sí ni ká ẹ máa pa gbogbo àgbáyé rẹ̀. Their first intention tí mo ń báyìí, they want to know the reason behind ẹ̀fẹ̀ pa gbogbo yìí. Ẹ bá ṣèṣe máa make sure ìyá yìí wọ́n gbọ́rọ̀ lẹ́nu wọ́n ṣe everything. Èmi ò wá mọ bí bá ti dé a dẹ̀ ṣe sọ́sìn ẹ̀gbọ́n. Ṣé ṣe bẹ̀rẹ̀ bí ẹ kíní yẹn lẹ́ẹ̀kan tẹ sọ pé ká fi ara ní wálẹ̀ bí àwọn èèyàn ti ṣe. Nancy ló ń bí kan àfi tí ò bá fi báyẹ pé ó sì president nípa èyí báwo lèèyàn. Ṣùgbọ́n Ọlọ́run á ṣe àwa máa lọ. Ẹ ṣé mà, ẹ ṣé mà. Wọ́n rárá pé a máa lọ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. A dẹ̀ ti lọ lára Kristi. Àmín, àmín. Ẹ ṣé mà. A dúpẹ́, thank you ma. Yes ma. Àbẹ́ ẹ̀gbọ́, ẹ gbọ́ nǹkan tí àwọn màmá wa yẹn náà sọ. Àbí báwo lèyàn ó ṣe mọ̀ pé èèyàn ń fìyà jẹun tí ó sì tún wá mọ́ bẹ̀rù pé ó ń sáàdúró sábẹ̀rẹ̀ kan máa fìyà jẹun lọ. Bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ó ní wípé ibi tá a dé dúró sí ká máa sọ̀tàn fáwọn èèyàn wa kòkó a ò sì nílùú Ìbàdàn bàbá Awólọ́wọ̀ ń ló kọ́ owó kòkó ló fi kọ́ ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ ń gbé kọ́ ìka gbọ̀n nǹkan táwọn náà fẹ́ sọ. Hello sir. Hello. Yes sir. Àdúgbò. Kí lorúkọ yín sàbọ̀lẹ̀ tí ń pè wá? Orúkọ láti ẹ̀dù Amẹ́ríkà mo ti gbà. Ok. Mo ní ìjọ ìkéré. Ok sir. Àmì lókè pé àwẹ̀ àyè àti ọmọ ìnáwó. Àmín sir. Àmín sir.
kọ́ máa rí fa o. Àdẹ̀jẹ̀ rí Nàìjíríà wa a ní organization àlétò lórí àlétò àtọ́ àdè nífẹ̀ẹ́ kọ́lọ́jọ́ bóyá ká rí nífẹ̀ẹ́ ara wa àlétò alápẹ̀ táìmì yìí pé àbọ̀ 6 o'clock ní ti 3 o'clock a máa lé ìjìlá ní kọ́lọ́ kújú fún wa ṣe o. àmì sà ẹ ṣe sà Thank you. ẹ já tó fẹ́ lómi láàyè. hello. hello kí lorúkọ yín bolẹ̀ tí ń pè wá. Hello, Alex. ẹ kalẹ́ sà. Ládìpọ̀ ìdárò láti jáde. ok ẹ go ahead. Mi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ pé everybody and try láti jẹ́ kí gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dà kí oníkálukú wa mọ̀ nǹkan tí à ń ṣe because ó ti fi wá pé kò sí nǹkan kan tó pa àwa àti àwọn pípò ìpọ̀ àwọn gbogbo nǹkan tá a tún rí ń sìn ó ti ń jẹ́ pé àwa fúnra wa ń sìn gan a tún ti fẹ́ lọ tara wa lẹ́rú fọ́ àwọn pípò tó bá ń ṣe bẹ́ẹ̀ ni ẹni tó tún ní wọ́n tún lè gbójúlé nílẹ̀ Yorùbá ń sìn ó tún lọ máa wó sá ẹ pé pé kò dáa ṣùgbọ́n tó bá yẹ pé ọ̀kan la wá ń tún tán nǹkan lọ́kọ̀ọ́lọ́kọ̀ náà ló jẹ́ ká tó máa ṣe papọ̀ àlè olè Haúsá yẹn sì onígbàgbọ́ kan tó jẹ́ pé Christian tó dáa tó lè dùn ṣe olórí gbogbo ìwà ìbàjẹ́ tó ń jọ ń rò lọ́kọ̀ gbogbo nǹkan tó ń plan láti ṣe kí nǹkan kú láti lè dá gbogbo ọ̀rọ̀ ẹ̀rùn àjídé méjì láàrin onígbàgbọ́ àti onímùsùlùmí gbogbo ọgbọ́n yẹn náà ti ń dáǹsì òun náà dẹ̀ náà ti ń ṣe so nǹkan tí èmi fẹ́ kí gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá ṣe ní ìsìn náà ni pé wọ́n gbáradì kiri wọ́n mọ̀ pé kò sí nǹkan kan tó ń jẹ́ pé wọ́n ń ṣe ìbò ní Nàìjíríà kò sí ìtọ́lé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń gbélé tán lè rí nǹkan ṣe lẹ́yìn kó ní kálukú mọ bó ṣe máa rọra lọ láyọ̀ àtàlàáfíà nígbà tí ẹ̀kọ́ kan tí kò bá jáde láti ṣẹ́kù ó fẹ́ dìbò a máa wo àwọn tó bá fẹ́ lọ dìbò tó wọn kékeré tèmi ní kì í sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ṣe. gbogbo ẹ̀yin ọmọ Yorùbá bí ohun tá à ń bá bọ̀ ẹ jẹ́ á ṣe kí ni ẹ jẹ́ á sọ̀tàn fáwọn èèyàn wa fáwọn ọmọ wa àwọn ọmọ wa ò mọ̀ tán aláwọn ìtàn rere tó lè jíjà wọn a ní àwọn ìtàn gidi tá a lè sọ fún wọn tí ó ru wọn sókè wípé no ìyà ò gbọ́dọ̀ jẹ ìran àwọn mọ́ àwọn ìtàn yẹn pọ̀ tá a lè sọ ẹ wáyé Western Region àwọn ìwé tẹ́ ẹ lè rà tẹ́ ẹ kà tẹ́ ẹ lè recommend tẹ́ ẹ lè rà fáwọn ọmọ yẹn kàn lọ kà á ó pọ̀ torí ẹ̀ àti jèrè ọkàn àwọn ọmọ wa yìí kò kàn tí ẹ kò ń ṣeṣẹ́ ìgbésẹ̀ díẹ̀ kan la máa gbé tíye wọn dẹ̀ máa sí kéèyàn ó kàn tí ẹ ló ìgbé ayé bàbá owó lọ́wọ́ lásán ó ti tó jèrè ọkàn àwọn ọmọ yẹn torí ẹ̀ a gbọ́dọ̀ fi ọ̀dọ́ lẹ̀ a gbọ́dọ̀ sọ pé torí pé wọ́n ti ní ká má ṣe history mọ́ school ká wá má sọ̀tàn fún wọn ká má jẹ́ ọmọ ibi tán ká má jẹ́ ká mọ ibi tán ti wá irú ẹ̀dá tọ́lọ̀ ń dá wọn irú ọlọ́pọlọ pípé tọ́lọ̀ ń dá wọn irú àkàndá tọ́lọ̀ ń dá wọn gbogbo ẹ̀ la gbọ́dọ̀ máa sọ fún wọn torí èmi fẹ́ràn kí n máa sọ̀tàn tí n bá ráwọn ọmọ kéékèèké tí mo lè bá sọ̀rọ̀ mo rí pé wọn ò tó ọjọ́ orí mi tí mo sì ní nǹkan tí mo lè sọ fún wọn èmi á máa ń sọ ẹ̀yin náà ẹ cultivate habit yẹn ẹ já máa sọ̀tàn fáwọn ọmọ wa
ẹ jẹ́ káwa náà ó kópa tiwa, ẹ jẹ́ á kópa tiwa, ọ̀nà tá a fi lè kópa pọ̀. Torí ẹ̀ kò ń ṣe pé ká bóyá ká máa bára wa jà àbí ká máa bú èèyàn kan àbí ká máa blame èèyàn kan. No, gbogbo wa lájọ wà ń bẹ̀ o, gbogbo wa lájọ wà ń bẹ̀, gbogbo wa lájọ lọ́wọ́ ń bẹ̀. Tá a bá dẹ̀ máa débi tá a là ń lọ yìí, gbogbo wa la nípa tá a gbọ́dọ̀ kó tá a fi rírìn àjò yẹn rìn. Gbogbo wa ni o, àjùmọ̀ṣe ni, kò ń ṣe pé fẹ́ èèyàn kan, àjùmọ̀ṣe ni, kò ń ṣe tèèyàn kan. Ẹ jẹ́ kí gbogbo wa dìde ká múra wa lọ́kàn lé. Tá a bẹ̀rù ti tó, téèyàn bá ti lè gba ẹ̀rù láàyè lọ́kàn rẹ̀, Ọlọ́run gbọ́, irú ẹni yẹn kò lè ṣe nǹkan kan tó nítumọ̀ láyé. Kò lè ṣe o. Gbogbo àtẹ́rù ń bà tẹ́rù kí nǹkan mọ́ ti ṣẹlẹ̀ láti máa pariwo èrò tí wọ́n bá wà. Ẹjá ṣe kí ni? Ẹjá mú yẹn kúrò ń bẹ̀. Ká dúró tán, ká dìde tán. Mi ò lè wá kú, kò lè joyè ńlé bàbá ẹ o. Olóyè Sunday Igboho tó dìde ńgbà yẹn, tó fi gbogbo ohun tó nílẹ̀, ẹ wo ń tán fojú bàbá yẹn rí. Ohun tán fojú bàbá ẹ̀ rí, wọ́n lépa ẹ̀mí, wọ́n wá lọ lé wípé àwọn fẹ́ pa á. Ọlọ́run ò fi lé wọn lọ́wọ́ torí wípé ètò Ọlọ́run ni. Ṣé pé mo sọ̀rọ̀ yẹn bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn pé this Yorùbá, ẹ̀yin náà wò gbà tí ẹ̀yà tá ti ń jìyà bọ̀ náà. Ẹ wò gbà táwọn ọmọ Yorùbá ti ń jìyà bọ̀. Ẹ wá wò gbà tọ́lọ́run wá sọ pé àkókò ti tó pé wọ́n ní jìyà kan. Ẹ wá wo ibi tọ́lọ́run lọ gbà, ó gba ọ̀dọ̀ Olóyè Sunday Igboho. Gbogbo àwọn èèyàn sì wọ́n sì dìde, tíyẹ àwọn èèyàn sì sí. Ẹjẹ́ á wo àwọn rallies tí wọ́n ṣe, ẹjẹ́ àkọ́kọ́ ti bẹ̀yẹn bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ yí pé tá a bá ń sọ̀rọ̀ pé bóyá Yorùbá ni, ó ṣe pé bóyá ọ̀rọ̀ pé bóyá ṣeré o, ṣeré kọ́. Ẹ jẹ́ ń gbé kọ́ọ̀lù èèyàn wa yìí ká gbọ́n táwọn náà fẹ́ sọ. Hello. Hello, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà. Mo máa pé ètò. Ọlọ́run ló ń tú sà. Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run dàpọ̀ mọ́ yín o. Àmín sà. Ẹ ṣàṣeyọrí lágbára Ọlọ́run. Àmín sà. Ṣé rí nǹkan tí mo kàn fẹ́ sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Wọ́n wà pẹ̀lú yín sà. Ẹ jẹ́ kí ẹ sọ fún bàbá wa kó wà kí a kú pẹ̀lú àlejò nígbà. Ẹni mi ò gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Kí wà kí a kú pẹ̀lú àlejò. Ok. Kí anybody mọ location wọn. Ok. Iṣẹ́ tí bàbá tó máa ṣe ní Kotonu tó wà yẹn, iṣẹ́ wọn sì pọ̀. Wọ́n mọ bọ́n ṣe máa ṣe mítì pẹ̀lú pẹ́sidẹ̀ntì Kotonu gbẹ̀ yẹn pé wọ́n máa gbàlejò wa. Tó bá di pé gbogbo ẹ̀ wá pé ó fẹ́ yíwọ́ láti pé àwọn ọmọ wa kan lè rescue wọn lọ sọ́run. Nìjẹ́ ó gbàlejò, wọ́n darapọ̀, wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá pẹ̀lú àwọn Fúlàní. Ó yẹ kí Kotonu náà kọ́ lè mọ̀ pé ọmọ ìyá ni wá. Ok. Ṣé ń gbọ́ mi sà? Mo ń gbọ́ yín dáadáa. Kí bàbá kan jọ kán bá wa gbé ìgbésẹ̀ lórí yẹn. All right sà. Fídíò ó dọ́dọ̀ wọn. Lórí sà, ẹ jọ sà. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà lórí ètò yìí, tẹ́ ẹ tí ì bá wa ṣíà ẹ̀ rárá. Bókàn tí ẹ jẹ́ ẹ̀kan péré, ẹ bá wa ṣíà ẹ̀. Torí yóò ṣiṣẹ́ tó lágbára, yóò ṣiṣẹ́ tó pọ̀. Ó lè jẹ́ pé ọ̀dọ̀ ẹni tẹ́yin máa ṣí èèyàn kan máa rí tó náà tí ì gbàgbọ́ nú struggle yìí. Jẹ́ pé tó bá wo ètò yìí, ibẹ̀ ni ó ti gbàgbọ́ ní iye máa ti sí. Ẹjẹ́ á ṣíà ẹ̀ sí Facebook, ẹjẹ́ á ṣíà ẹ̀ sí WhatsApp àti gbogbo ibi táwọn ọmọ Yorùbá wà tán ti lè rí. Levinati, mo kì í dáadáa. Àwọn kan ti ẹ̀sùn kan nínú ìwé Prof 29:25 àbí King James Version. Wọ́n ní the fear of man bringeth a snare, but whose putteth his trust in the Lord shall be saved. Èyàn ò gbọ́dọ̀ bẹ̀rù o. Èyàn ò gbọ́dọ̀ bẹ̀rù. Bí èèyàn bá ti entertain ẹ̀rù, Ọlọ́run gbọ́, ẹni yẹn ò lè ṣe nǹkan kan tó nítumọ̀ láyé. Lè ṣe o. Níbo rẹ̀ tó fẹ́ sọ tí mò ń tẹnu mọ́, ó ní wípé àwọn ọmọ wa, ẹ jẹ́ á sọ̀tàn fún wọn. Ìtàn wa dùn. We have a beautiful
stories tá a lè sọ fáwọn tó máa captivate you tínú wọn dùn pé irú àwọn ọ̀ràn yìí làwọn ti wá wáò ẹ jẹ́ ń gbé pè yìí ẹ kalẹ́ o. àlàáfíà ni màá o bẹ́ẹ̀ ni láìfù láwà. mo fẹ́ dá sí ṣe mi sà. ẹ go ahead ma. ẹ kú iṣẹ́ sà o ọlọ́run á fi yín lágbára ọlọ́run á dá àwọn ọmọ sí fún wa o. ọlọ́run gbogbo iṣẹ́ bí wọ́n tó ṣe láti fi ra iye gbogbo wa láti fi da gbogbo ọkàn wa rú tí ò jẹ́ kí gbogbo wa mọ ibi tá à ń lọ ọlọ́run á bá wa ba gbogbo iṣẹ́ bí wọ́n náà bá wa bàjẹ́ lágbára ọlọ́run àtàwọn àtiṣe wọn lágbára ọlọ́run gbọ́ wọn máa bàjẹ́ fún wọn wọ́n máa fara gbọ́ta ní lágbára ọlọ́run. ohun tí mo kàn fẹ́ sọ nínú ẹ̀ ni wípé adúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé iye gbogbo wa ń ṣe. ẹ wojọ́ tí ẹ̀tẹ́yìn wọ́n ti ń ṣe tí wọ́n ti ṣèlú sí ìjọba alágbádá yìí àwọn tó dà yẹn ẹ̀yin náà lè bọ́ ṣọka kílẹ̀ ẹ̀yin náà lè tún bẹ̀rẹ̀ sí ní rúùlù wa. ẹ̀wọ̀n tó tọ́ ti ń rúùlù wa náà wọn ò ní tìjú rárá wọ́n tún kó dé ìpẹ́ láàrin ara wọn so níbi wọ́n tún fẹ́ máa máa ju wa ó bà fún àwọn ọmọ. ṣe rí wípé ìkà burúkú ni wọ́n àwọn ẹni tí wọ́n gbọ́dọ̀ dúró sí ni wọ́n gbogbo bí ikú ṣe ń pa lọ́tún tó ń pa lósì ẹwà àwọn gọ́vnà sí wa àwọn sínétọ̀ gbogbo wọ́n fi tẹ́ nígbà tí wọ́n mọ̀ kọ́kọ́ tó ń ṣẹlẹ̀ ẹ gbogbo àtọ́ tí ń sọ̀rọ̀ herdsmen yẹn tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa herdsmen gbogbo bọ́ ṣe é ṣe Buhari tó lórí burúkú Buhari tó lóun wà ń bẹ̀ yẹn ó wà ń bẹ̀ bí èrè nígbà yẹn a rò pé kò lè wú kọ́ kò lè tọ̀rọ̀ gbogbo wa ń wò pé a kò dá tí kankan ni kò ṣe gbá kò ṣàwo àwọn tó fi ṣe kiri náà àwọn tó lọ tí wọ́n jọ ṣèjọba àgbúrò vice president wa ìyẹn lọ́rọ̀ ẹ̀ tiẹ̀ wá yà mí lẹ́nu nínú gbogbo ẹ̀ tóun náà tún lọ di kàbá pẹ̀lú owó dídí kírísítẹ́nì so gbogbo ibi tí ọ̀rọ̀ wọn tó ti gbogbo ẹ̀ tí mo kàn jókòó mo máa wo gbogbo òye yẹn pé irú ayé wo la wá wáyé tí gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí ní tiwa ìtọ́jú àwọn kákọ́ọ̀sì jẹ́ ní gbogbo wọn àfẹnibáyọ̀ rẹ̀ nínú sẹ́tì nìkan ló kù ẹ wá bẹ̀rẹ̀ sí ní bá wa síra yín bíi bọ́ọ̀lù ẹ worú àwọn Ṣèyí Mákindé bìkọ́ tó fẹ́ lọ sí second time wọ́n rí gbogbo ohun tó ń tẹ̀lẹ̀ wọn ò lè ṣe wọn ò lè sọ̀rọ̀ ẹ worú Èkó yẹn níbi tí ẹni tí wọ́n ń dáná tún ní àwọn Èkó káàkiri wọ̀nyẹn iṣẹ́ Tinubu ni ó ló dáná sí gbogbo lóní kọ́ máa lọ sọ́nà sí gbogbo ibẹ̀ yẹn ó fẹ́ fi máa fi ṣe rẹ́fẹ̀rẹ̀nsì fún wọn ní ilẹ̀ Haúsá ni wípé kọ́ wo gbogbo tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ wọ́n dàrí pé òun ò dá sí títí wọn lòun ń ṣe ọmọ àlè burúkú ni tó fọwọ́ sí júwe lè bàbá ẹ̀ nìkan tó bá yọ ọmọ àlè irú ẹ wọ́n fìyà jẹ̀rọ gbogbo ẹ̀dákẹ́gbẹ́ èlò náà fẹ́ fi wọ́n tẹ̀ ti sọ tẹ́lẹ̀ tó ṣe pé owó ni gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo wọn bó ṣe wà yẹn owó ti jàrábà wọn wọn ò ní kankan tí wọ́n rò ibi olóńgbò náà lọ ẹ tọ́jú àwọn míì nínú àwọn owó yẹn ibi ti bàjẹ́ síbẹ̀ àwọn tẹ̀bí ń pàdé ẹ̀pọ̀ nítorí wípé gbogbo wa lè fi ń pa àwọn táwa náà wà nígbà yìí náà kì í ṣe mímọ̀ ṣe àbọ̀ ibi ń pa gbogbo wa náà nítorí pé ọ̀run wa ni gbogbo àwọn tó wà ní Nàìjíríà náà àwọn èèyàn wa tó wà bẹ ọ̀run wa ni gbogbo wọn wà tó jẹ́ pé kò ṣe nǹkan tó yẹ kó kàn wá rárá sọ̀rọ̀ mi yẹ yín gbà ṣé wá rí ibi tí mo ti rí pé olórí burúkú tún ni wọ́n ni wípé ìwọ Tinubu má ṣe ẹ́xàsì ẹ mú àwọn ọlọ́mọ ẹ pa wọ́n tó olóyè Sunday Igboho ìwọ ló wà nídìí ọ̀rọ̀ yìí náà tó yẹ iṣẹ́ kékeré nígbà tó ń pé olórí yè Sunday Igboho tó ń ṣe bí ọlọ́ba ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ní lágbára Ọlọ́run. ẹ ṣe mọ́ mi ẹ jẹ́ ká fẹ́ lòmíì náà láyé kọ́ ń pọ̀ ń bì ká tún lè gbẹ lòmíì náà láyé mo appreciate yín mà. Okay, bàbá mi. ẹ ṣe mà thank you. All right, Yorùbá nation no going back. bẹ́ẹ̀ ni ẹ ṣe mà. ẹ wà àwọn màmá tó sọ̀rọ̀ yìí bó ṣe ń ká wọn lára náà ṣe ń fi sọ̀rọ̀ ẹ̀yin náà ẹja wò ọ̀rọ̀ yìí dáadáa peter máa ti wò dáadáa rèé o ẹ rí i pé the same set of people àwọn náà ṣe ààrẹ ológun ìyẹn Ọbásanjọ́ ó ṣààrẹ ológun ó tó padà wá ó tún wá lọ́dún mẹ́jọ tó wá lò yẹn ó wá jẹ́ ọdún mẹ́jọ ìyà ọdún mẹ́jọ ìbànújẹ́ ọdún mẹ́jọ ìfàsẹ́yìn torí kí ni ìran Yorùbá gèèní lọ́dọ̀ wọn
kí la gé ni nígbà tí aláwọn ṣèjọba sí nǹkan gan ẹni pọ́dún mẹ́jọ ìfàsẹ́yìn ni àwọn the same set of people náà ni wọ́n á rotate ẹ̀ láàrin ara wọn àwọn náà ná bọ́ ká kílẹ̀ àwọn náà ná tún wá gbádá kí àwọn èèyàn ẹ get nínú òpó yẹ kéèyàn jókòó kó kàn ti ẹ̀rọ ó yẹ kí lè jẹ́ káwọn èèyàn ó bínú tán ẹ wo wọn ń rúlu wa centuries ní ti ṣe gọ́vnà láàrin wọn ní ti ṣe sẹ́nétọ̀ láàrin wọn ẹlòmíì láàrin àwọn sẹ́nétọ̀ yẹn ẹlòmíì ti wà ń bẹ̀ more than 20 years ẹlòmíì ti wà ń bẹ̀ going to 30 years and they don't want to leave wọ́n fẹ́ continue changes kankan ò dẹ̀ sí nílùú ìyà ń jẹ àwọn èèyàn láàrin ìlú ẹ̀yẹn wò ó sì generator là ń lò la fi ń transmit ẹ fi ń rí wa wò bẹ́ẹ̀ yóò bá ní generator lé kórówó repo ẹni pẹ̀lú ẹni ìyẹn ó gọ̀ọ̀dù ní ìlú tá a wà nìyẹn wọn láwọn èèyàn ráyè ṣiṣẹ́ bó náà ṣe fẹ́ ráyè ṣe káwa má rí epo tá a dẹ̀ ń sọ yìí sìn ìwọ tó o bá lè ìjọba ọ̀run dà fagbára wọ̀ ni o oró wọn gógó àfi lè máa broadcast tẹ̀fẹ́ rí wa wò torí ẹ̀ kò sífẹ̀ẹ́ kankan táwọn pípù yìí ní sí wa bí ìgbà tán kàn fẹ́ jẹ́ kí láìpẹ́ èèyàn wà miserable pé kí òun máa rí rẹ̀ pé òun ò ráyé wá adẹ̀ráyé wá ọlọ́run dẹ̀ dá wa ó fún wa lógo gbogbo ń tá a fẹ́ gbogbo ń tá a fi gbégbé ayé ìrọ̀rùn lọ́lọ́run ti kó lé a lọ́wọ́ tá a wá nílùú tiwa làwọn adarí burúkú ẹ̀ jẹ́ pé wọ́n ti gbé èṣù ló wà nù wọn bá a sọ pé gbé èṣù mi kí ló wà ń bẹ̀ kó o gbádùn kémi náà gbádùn everybody enjoy life ẹ̀ sójú yẹn lọ ni ọjọ́ tá a bá ti mí kanlẹ̀ tó dé kò sí nǹkan kan mọ́ kí á ló wá kú nígbà gbogbo ayé lè jẹ́ téèyàn kan kò lè jẹ́ wá ló wá dé wọ́n wá gàba mọ́ gbogbo ẹ̀ wọ́n wá hakaka mọ́ gbogbo ẹ̀ wọ́n á kọ́lé síbí wọ́n á kọ́ sí tọ̀ wọ́n á ní gbogbo ẹ̀ káàkiri wọ́n tó wà nù ilé wọn tọ́kàn da aṣọ bò mọ́ bẹ̀ tí ò sẹ́ni tó ń lò ẹlòmíì àtijọ́ oúnjẹ kan lójúmọ́ ìṣòro ni àwọn kan sì tún wá ń tẹ̀lé wọn ó ṣe o. Hello. Láti Paris. Ok, ẹ káàbọ̀ sá. Ẹ ǹlẹ́. Yes sir. Ìjọ ọlọ́run sọ àgbà yín dọ̀tí. Ọlọ́run adélẹ̀ ilé yìí mo fẹ́ dá sí méjì. Ok sir, go ahead. Ọ̀sùn mò ń wòye ọlọ́run pẹ̀lú ọba Akintoye kan lóhùn tí mo sọ fún àná ó wà lórí Twitter. Ok. Then everybody sọ fún káwọn èèyàn lẹ́rí ibi tá ń lọ yìí àti ilẹ̀ lérí yẹn àti débẹ̀ kò sí ìjà ìyàmọ́ ẹ jẹ́ kí n sọ àpẹẹrẹ mẹ́ta ni mo rí mo ti bàbá mo sọ bàbá Akintoye mọ́ ní ẹ̀gbọ́n ẹ̀wọ̀ àpẹẹrẹ mẹ́ta tó pé gbá tí àwọn ọmọ Israẹli tó ń fẹ́ kúrò ní Egypt wọ́n ṣe sọ fún Ọlọ́run oní tí ò bá ní bá wa lọ ẹ̀jẹ̀ kò ní máa ṣíwájú fún ẹ. Ìṣòro tó wà níwájú ẹ á di ìparẹ́. Ọba méjì nílẹ̀ Yorùbá mi ò fi kíyàwó. Àwọn ní alátakò gbangba. First meeting against Yorùbá nation tó ń ṣe Olúbàdàn. Àti Aláàfin Ọ̀yọ́ wọn péré tí Buhari wá tó yọ wá. Wọ́n ṣe ní mítìn Ìbàdàn. Wọ́n ṣe mítìn 2 weeks lọ. Olúbàdàn ṣaláìsí gbogbo. And the only person tó jẹ́ gbogbo ìkéntò ẹgbẹ́ yẹn tí wọ́n lè faradà ní north. Òun ní bàbá wa Aláàfin tó lọ́nba mi kọ̀ ọ̀hún kẹ́. So láti bẹ̀rẹ̀ lọ́lẹ́ tí màá mọ̀ wípé Ọlọ́run ti dìde. Àwọn Oòduà gan-an níbi tó wà ó ti dìde. Lọ́wọ́lọ́wọ́ British Prime Minister Boris Johnson ó ṣe resign tó fa resignation ẹ̀ nítorí pé ó fẹ́ máa tako kí Yorùbá lọ àwọn kan lè wà nínú administration ẹ̀ common house wọn ò fẹ́
tó àwọn èèyàn resign tó force òun láti resign yẹn ẹnìkan ó ṣọdẹ kẹ́ni tó lè ṣe àtakò wa níwájú United Nations òun ni response yẹn ẹ pé àtìlẹ́yìn ọ̀tá wa àtìlẹ́yìn ọ̀tá wa ó jọ ń lọ person tó lè ṣe àtakò wa níwájú United Nations ìpè òkè o kíní kan kíní ẹni tó bá dẹ́ ẹni tó máa parọ́ ẹni tó máa parọ́ ẹ̀ tó máa fi rọ́pò ẹ̀ tó ń gan fún ara ẹ̀ wọ́n pé ọwọ́ ẹ̀ fẹ́ gbé wa ọmọ àyọkù ni tó lẹ́yìn kò síbẹ̀rù kọ́ gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ nítorí àwọn àtàwọn diaspora inú wa ṣe lóyún pé at least a ní television kan nílùú wa kò ń ṣe pé àwọn ti London àwọn ti America nìkan ní ilẹ̀ àmàgbọ́ lójoojúmọ́ àbíkó yẹn as time goes on àmàbáyín sọ̀rọ̀ lórí àmàbáyín sọ̀rọ̀ àbíkó yẹn ẹ máa bẹ́tò ìlọ́kí ọlọ́nkan tó ẹ sọ fáwọn èèyàn wa kò síbẹ̀rù mọ́ kò síbẹ̀rù ẹni bọ̀ ètò bá ní àní lọ òun kò ní bí bá wa àwa kì í lọ rẹ́dì. ẹ ṣe jàre. programu ń lọ lọ́wọ́ onífó international programu ń lọ lọ́wọ́ ẹ máa bẹ̀rù àfigbẹ́kẹ̀lé ẹni tẹ́ wà nílé inú ìjẹ̀dùn kan báyìí pé ìsàdís àní tẹlifíṣàn kan tó ń bá àṣọ àlìbáṣọ láti lè báwọn yẹn wà sọ̀rọ̀ dàgbé àti lè kí àbọ̀ ọlọ́gbọ̀ wà pẹ̀lú yín máa bá ìṣẹ̀lẹ̀ máa bẹ̀tọ̀ yín lọ máa pè é létà máa sọ̀rọ̀ ní láàrin ọ̀sẹ̀. all right sir ẹ ṣe kan sir. okay. ẹ ti gbọ́ kò sí bẹ̀rù kankan ò sí torí ètò Ọlọ́run ni ẹ mọ̀ pé bí n ṣe máa ń sọ nìyẹn ètò Ọlọ́run nǹkan tí Ọlọ́run bá ti ṣètò ó kàn lè àwọn challenge kàn lè wá àwa la máa borí ètò Ọlọ́run ni torí tẹ bá wo gbogbo kíní ìbò ṣe ń lọ gan fúnra yín ẹ̀yin gan máa mọ̀ pé ètò Ọlọ́run ni ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń support wa àwọn èèyàn kan ń support wa mo dúpẹ́ lọ́wọ́ yín mi ò rí African First lénìí African First ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n ẹ bá mi béèrè wọn mi ò rí wọn rárá lénìí mo dẹ̀ mọ̀ pé tó máa pọ́n wà ní àdúgbò wọn á ti comment ara wọn tó ń tì wá lẹ́yìn nìyẹn tá a fi ń rétò ṣe ìkan nínú àwọn ọkùnrin àwọn èèyàn wa náà lénìí ó ló 25 àwọn náà ṣe wọ́n sọwọ́ sí wa lénìí ẹ ṣeun Ọlọ́run á máa bùkún yín ẹ pé mo sọ mo ní jẹnẹrétọ̀ là ń lò èèyàn tó rí fún ẹ̀ tá a máa fi sí jẹnẹrétọ̀ yẹn gan rà ó di ogun torí ẹ̀ ní gbogbo ẹ̀ ṣe dojúrú àwọn tó tán níṣẹ́ ọwọ́ gidi tán lè máa ṣe àwọn kan wà wẹ́dà ni wọ́n àwọn kan wà gbogbo wọn wà ńbẹ̀ tán níṣẹ́ ṣùgbọ́n gbogbo wọn kí náà fẹ́ fi ṣe èèyàn mélòó ló lè afford láti lọ ra jẹnẹrétọ̀ èèyàn mélòó ló lè afford láti lọ ṣe solar power gbogbo ẹ̀ ti dojúrú tá a bá ń tanra wa lókun nothing is working torí ẹ̀ la ṣe ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé tá a dé dúró báyìí a ṣe kí ni ká dìde tán ni ẹ ṣe ń jàre Levinati ẹ bá mi message African First ẹ ṣeun mo appreciate yín tá a dé dúró nìyẹn kò sí pé kéèyàn kankan ká máa bẹ̀rù kan bí tẹ́rù ò sí bí tí mo dẹ̀ ń sọ lọ ẹ jẹ́ á sọ ìtàn fáwa ọmọ wọn àwọn ọmọ wa ẹ jẹ́ á sọ̀tàn fún wọn wọ́n nílò láti mọ bí ìran Yorùbá ṣe jẹ́ wọ́n nílò láti mọ àwọn akọni wa ẹ wo àwọn baba ńlá ẹ wo Tútàn pa ìyẹn wo Kúrúnmí ẹ sọ irú àwọn ìtàwọn yẹn ẹ sọ fún wọn èyí tẹ́ bá lè gẹ́ẹ̀tì pé màá rántí orúkọ òwe yẹn gbogbo àwọn ìtàn wa ló wà ńbẹ̀ ẹ jẹ́ àrà fáwọn ọmọ wa kàn ká kọ́mọ̀ wípé àwọn jáde wá láti ìran olóríire gbogbo nǹkan lọ́lọ́run fi jí kí wa ṣé tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ̀tàn fún wọn perspective táwọn gan fi ń wòran wọn tó ti ń wo bí jẹ ìran táwọn ti wá wọn wá rí i pé àṣẹ ẹ̀dá ọ̀tọ̀ làwọn. yá máa dákọ̀ àwọn bàbá yẹn máa dákọ̀ wọn àwọn bàbá Abraham Adésànyà Awólọ́wọ̀ ọ̀pọ̀ láwọn bàbá mi ò rántí orúkọ wọn àyìn tẹ́ ẹ bá rántí ń bì ẹ máa bá ń forúkọ wọn bí.
Kẹ́rí water bill yẹn ọ̀la la máa ń tá máa ó wà nínú nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí lọ́la. Ẹ ṣe ń jàre Dọ́lápọ̀ ó fásipẹ̀ ó dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ rán mi létí. A máa sọ̀rọ̀ lórí water bill yẹn a máa sọ lọ́la. We talk